Okay. Use this. Okay, I say very good evening and welcome. As quite a lot of developing stories coming from around the globe, please share the programs and invite others to join as well. In the 15th of August 2025, Koikimedia Live. Bí ẹ ṣe ń wọlé, please share the program and also let us invite as many of our friends and family káwọn náà darapọ̀ mọ́ wa kí a tún lè ṣàǹfààní fáwọn tí wọ́n mọ̀ nípa ohun tí a gbé dání. So bí ẹ̀yin bá ti wọlé, ẹ má fi dá ẹ̀yin ara yín nìkan. A ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé àti ọ̀rọ̀ tí a fẹ́ sọ lálẹ́ yìí lórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia. So we are live and we are just starting the discussion. So all the platforms are getting ready. Àkọ́kọ́ ni ẹ̀yin máa darapọ̀ mọ́ wa. A dúpẹ́ pé ẹ láǹfààní àti rí wa. Bẹ́ẹ̀ náà ṣe wá rí wa yẹn, ẹ bá wa sọ fún ẹlòmíì náà tí kò dá iléeṣẹ́ yìí mọ̀. Iléeṣẹ́ wo là ń sọ̀rọ̀ ẹ̀? Iléeṣẹ́ tá à ń pè ní Koikimedia, tí ó jẹ́ ìkan náà àwọn gbòógì mídíà tó ń polongo pẹ̀lú àwọn staff ẹ̀. Torí mi nìkan lè dá ṣe. Wọ́n ní èèyàn kan dá igbó, ẹ bá ń parí òwe yẹn. So bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, àǹfààní kan ni a fi jẹ lára tẹ̀yin ni pé ẹ sáré share program yẹn. Àìtí ìbẹ̀rẹ̀ program torí àìtí ka anthem. So there are still some few things tá a máa ń sáré ṣe. A ti sọ fún wa pé we are not using the software torí kò pé wa. At the moment, we are using the phones and it takes some time to get all the platforms ready. A gbọ́dọ̀ title ẹ̀ so that ẹni tó fẹ́ gbọ́ program kó lè láìdíà interface sọ̀rọ̀ lé lórí. Ìyẹn la ṣe ń title ẹ̀. Ẹ̀yin tẹ́ tí wọlé lórí TikTok, mo kí yín. Ẹ̀yin tẹ́ tí wọlé lórí Instagram, àìtí wà live lórí Instagram, so we will be live in the next few minutes. A ti wà lórí Twitter space, which is now equivalent. Mo monitor breaking news láti America. Quite a lot of historical things are happening. Ní ọjọ́ kan nílé ayé tá wà yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa jubilate káàkiri gbogbo àgbáyé pé àwọn ọmọ Odùduwà, àwọn náà ti gbara wọn sílẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àìtí ní country. Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé a ti ní country. Mo kí àwọn staff wa lẹ́kìtì. Mo kí gbogbo àwọn staff wa tí wọ́n ń múra sílẹ̀ láti máa lọ Ìbàràpá. Mo kí àwọn staff wa ní Ondo, Ogun State, Lagos. Mo kí àwọn staff wa tó wà ní diaspora. Mo dẹ̀ kí wọn freelance. So program ti bẹ̀rẹ̀. Ibi báyìí ni a ti máa sọ òkodo ọ̀rọ̀ fẹ́yìn tí Nàìjíríà ṣì mú yín nígbàyà. Tẹ́ ẹ sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. A máa dé Ìbàràpá lálẹ́ yìí torí pé gbogbo ta fẹ́ sọ a máa padà lọ wo kí ló ṣẹlẹ̀ tí àwọn ọmọ Ìbàràpá méjèèjì fífi dúpẹ́ lọ́wọ́ Olóyè Igboho torí a ti ń pamọ́ sílẹ̀. Gbogbo ẹ̀ náà ni àjọ máa bára wa sọ. Àgbákọ̀ kí èèyàn kankan máa pè ní àsìkò yìí. Tó tún wá ń pè, wọ́n tún wá ń pè lórí video call. So mo kí
gbogbo èèyàn wa. So please share the program. Bẹ́ẹ̀ ṣe ń wọlé Yẹmí Fátókì mo kí ẹ Martins ìyàwó àtọmọ ń kọ́ ń bẹ̀ mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí TikTok. Social media is a big platform. Ṣẹlòmíì kàn máa bá pàdé briefly kò ń ṣe nǹkan tó fi gbọ́ nìyẹn. Bó tó bá jọmọ Odùduwà nìyẹn, ọmọ ìran ọmọ aládé, ọmọ kóòtù òjíire, interface sọ níbí báyìí kò ń ṣe tí o gbọ́dọ̀ yẹra fún torí ìwọ lè wà òkè but 60 million of our people wọ́n wà òkè rárá, wọ́n wà òkè at all. So àwọn staff wa bàbá ṣe ń wọlé àwọn máa ń sáré share link tẹ́ ẹ̀ bá ti mọ Koikimedia news page á jẹ́ pé ẹ̀ ní mọ̀ pa wà live. So gbogbo yín náà ní kẹ́ darapọ̀ mọ́ wa, gbogbo yín náà lẹ wà ní different groups but ẹ darapọ̀ mọ́ ti iléeṣẹ́ Koiki náà kí ẹ lè máa mọ̀ tá a bá ti go live ẹ̀yin lẹ máa kọ́kọ́ jàǹfààní ẹ̀ níbẹ̀. Gbogbo àwọn staff wa pátá wọ́n ti mọṣẹ́ wọn bí iṣẹ́. Tá a bá ti go live they will share all the links. Èmi náà sáré share sórí status mi so that kí ẹni tó mọ̀ pé mo wà live kó lè ti rí pé a wà live, especially torí àwọn platforms wa are being attacked constantly. So we are almost there. Kí n kò share one more link and then we will be ready to go. YouTube méjìlá ń lò ní ṣe live lórí Koikimedia for now. Koikimedia backup àti WD76 media. Ibẹ̀ lẹ ti máa rí live wò. Ẹ̀yin tí ẹ máa ń wonder pé bàbá Koiki live tẹ́ ẹ̀ ń ṣe àwa náà fẹ́ máa gbádùn ẹ̀. A fẹ́ wà lórí live yín ká bá yín contribute ká dá sí but rí wa wò nítorí pé kí ni nítorí darapọ̀ mọ́ àwọn platform tí a ní ká darapọ̀ mọ́. Bẹ́yìn bá ti darapọ̀ mọ́ platform yẹn ní máa mísì nǹkan kan tó ń lọ lórí Koikimedia. Ẹ follow wa lórí Twitter tó ń pè ní X kẹ́ lè mọ ohun tó ń lọ náà ni. Gbogbo àwọn kinní ó ṣe pàtàkì ó ṣe kókó torí ìrìn àjò tá a gbé dání àìtí ní access ní full license láti máa broadcast lórí FM nínú Nàìjíríà. Wọ́n ní fún wa ní license but wọ́n ń pe kinní kan ní pirate radio station ìyẹn possible. So mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tí ẹ ti ń wọlé. Facebook wa kan wọ́n jẹ́ ká lọ live lórí ẹ̀ mọ́ but a sì manage our live lórí ìkànnú ẹ̀. Mo kí gbogbo èyí tí ẹ ti ń wọlé o. Ní ìjọ Sunday tí a fẹ́ mú yìí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo Ìbàràpá. Má mísì conversation ta lẹ́yìn. Agbẹnusọ Ìgbòho ni mí ó ti pàṣẹ pé ká lọ fohùn síta. Tó bá dẹ̀ ti ní ká lọ fohùn síta á jẹ́ pé gangan máa sọ, gangan fẹ́ lù. Kí ni gangan náà? Àwọn ọmọ Ìbàràpá fẹ́ dúpẹ́. Kí ló dé tó fẹ́ dúpẹ́? Gbogbo yẹn lẹ máa gbọ́ torí èèyàn kan gbọ́dọ̀ pàgìrì lọ sí àdúgbò kan torí wá kọ́kọ́ béèrè pé kí ló ṣẹlẹ̀. A kí gbogbo àwọn police commissioner, a kí governor à ń bọ̀ ẹni tó bá náà ní dé là ní dé bá. Ìyẹn kọ́ ni àkọ́kọ́ máa fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká start Instagram wa náà ní bíbá kí gbogbo ẹ lè dán mọ́rán tó ta bá ti wọnú ètò. Ìwọ tó gbọ́ Yorùbá mo lè help ẹ. Ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀, mo ò bá ọmọ Ìgbò sọ̀rọ̀. Kò sí tó kan ọmọ Ìgbò pẹ̀lú tí mò ń sọ ń bíbá kò sí tó kan ọmọ Haúsá but àwọn ọmọ Haúsá náà ní bàbá Koiki we dey hear wetin you dey talk. We be indigenous people. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn wọlé náà but a gbọ́dọ̀ respect anthem wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù lábọ́mú ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo
Adúláwọ̀. Yoruba nation now. Yoruba nation, no retreat, no surrender. Yoruba nation, no going back. Mo kí wa ìkàlẹ̀ o. Mo kí bàbá wa, the leader of the self-determination movement. Mo láǹfààní pé privilege ni, kò ṣe pé torí èmi nìkan ni ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá. I was privileged that Baba Akitoye tún pè mí láàárọ̀ yìí. Private conversation, not for the public consumption. Kò ṣe pé torí mo mọ̀ ṣe, but nítorí pé bàbá rí pé àwa náà jẹ́ ẹni táwọn náà lè máa béèrè pé bí eléyìí iṣẹ́ ti sọ̀rọ̀ lórí eléyìí, ṣẹ́ẹ̀ṣì ń treat topic yìí, má gbàgbé topic tí mo ní kẹ́ máa treat. Bàbá náà máa ṣe ìrántí fáwọn ọmọ. At 90 years old, bàbá mọbi tí gbogbo wa tá à ń sọ̀rọ̀ lọ lórí social media, and he has followed it and he keep following it because bàbá lè dàgbà but wọ́n kì í ṣe àgbàlagbà tó dánú. Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. So mo kí bàbá wa, the emeritus professor Adebanji Stephen Akitoye, an historian. Kò sí kankan tí wọ́n fẹ́ sọ fún mi, kò sí àlàyé tó fẹ́ ṣàlàyé fún mi. A kì í ṣe ọmọ Odùduwà, a kì í ṣe ọmọ Yorùbá. O mọ̀wé tó bàbá Akitoye, because bàbá Akitoye kàwé. Ìwé tó kà ní Awólọ́wọ̀ bàbá lórí signal pé Banji pàdé mi ní Ìbàdàn. I'm talking about when Professor Akitoye was at the university. Níbẹ̀ ló ti pàdé, just like bẹ́mi àti Olóyè náà ṣe pàdé, just like bẹ́mi àti yín náà ṣe pàdé, torí àmọ́ra wa rí. But in tó kó gbogbo àpapọ̀, òun náà ni wọ́n pè ní àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìran ọmọ aládé. Má argue blindly nípa àkínṣe Yorùbá, ọmọ Odùduwà ni wá, àwọn ìtàn rádaràda, àwọn ìtàn tó ní weight. Bàbá ti sọ̀rọ̀ tán, Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ tán. Bàbá ti sọ fún wa pé there is nothing that is different between calling yourself a Yoruba or Odùduwà. Má lọ gbọ́ àwọn ọmọ Ìgbò. Àwọn ọmọ Ìgbò kọ́ ló máa sọ̀tàn Yorùbá fún wa. Àwọn ọmọ Ìgbò kí ní kan ọmọ Ìgbò pẹ̀lú tán tiwa. Má lọ jókòó ti àwọn ọmọ Haúsá, wọ́n lè sọ̀tàn tó bàbá Akitoye. Mo kẹ́yìn tẹ́tí darapọ̀ mọ́ wa, tẹ́tí wọlé àti bẹ̀rẹ̀ sí record, so mo lè sáré máa dárúkọ yín ní méjì mẹ́ta. Mo kí ẹ Ṣákírù, mo kí gbogbo wa pátá láì yọ ẹnìkankan sílẹ̀. Àkọ́kọ́ gbọ́dọ̀ kí bàbá Akitoye dáadáa. A non-violent elder statesman. Ẹ kálẹ́ o lórí Instagram, ẹ bá mi double tap lórí TikTok, kò ní bàjẹ́ fún yín. Gbogbo àǹfààní tèmi náà ní mò ń jẹ yẹn, níjọ́ kan ìwọ náà wàá wà lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho, wàá ya picture, wàá ṣe fídíò, wàá bá mi nà mí yẹyẹyẹyẹyẹ, mò ń bọ̀ níbẹ̀. Mo kí bàbá Kẹ́mi Ọláògùn, kọ́lọ́run jẹ́ àrí bàbá pẹ́. Torí bàbá ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jẹ ni, ìmọ̀ ń bẹ lórí bàbá yẹn. Bàbá yẹn bá mi sọ̀rọ̀ for nothing less than 15 minutes, kò repeat the same word, kò ṣe ọ̀rọ̀ sọ. Màá máa wonder pé ṣé am I doing enough lórí ìrìn àjò yìí? Because tí bàbá yìí bá ń pè tó ń sọ báyìí, tó ń sọ many things, you start wondering that ṣé mi ṣe enough? I should drive a very long drive. Mo kí gbogbo àwọn staff wa, mo kí driver, mo kí security, torí ìrìn àjò kan ò kéré láti lọ bá Olóyè Igboho ká tó padà sí base tiwa náà, kò ń ṣe ìrìn àjò kékeré. Kọ́lọ́run ìbà Elédùmarè kó máa fi ìṣọ́ ààbò kó máa fi ṣọ́ wa. A lè ṣọ́ra wa tán. Àwọn kan wà wọ́n ń dẹ ọdẹ pé àwọn máa mú wa, but àwọn alálẹ̀ ní ẹ̀yin ẹ máa báṣẹ́ lọ. Jésù ní ẹ máa báṣẹ́ lọ, ànábì ní ẹ máa báṣẹ́ lọ. Tó bá fẹ́ mú yín báyìí, òun á kọlù wọn, òun á pa gbogbo wọn dànù, òun á pa wọ́n run bó ṣe pa wọ́n run nígbà tí wọ́n lé àwọn ọmọ Israel. Má dọdẹ wa, torí tó bá dọdẹ wa, wàá kọ̀ kú pọ́ẹ́. So mo kí bàbá Akitoye, bàbá ní ká máa báṣẹ́ lọ. Wọ́n àwọn náà dáwọ́ ṣẹ́rí pẹ́ẹ̀nì bàbá, pẹ́ẹ̀nì yẹn búlẹ̀tì ni.
torí bẹ́ẹ̀ tó wà lọ́wọ́ bàbá tí bàbá bá ti kọ́ báyìí bàbá máa wá gbé fáwa, àwa máa wá bẹ̀rẹ̀ sí tó létò, a máa fi ṣe analysis. Má jẹ́ kẹ́ni kankan fún ẹ ní any pressure pé Yorùbá nation tó ń ṣe yẹn wo Putin àti Donald Trump wọ́n ti pàdé, wọ́n ṣe meeting lọ́wọ́lọ́wọ́, historical event lọ pé má kúrò lórí platform tá a wà nísìnyí, jókòó síbẹ̀ tó bá ní data tètè lọ lóde, torí mo sọ fún ẹ pé níbí báyìí ni connection of international media àfẹ́ máa gbọ́n kankan ni but máa kàn ṣe privilege. This is what is going on right now. President Trump and President Putin are together. They are talking in that bilateral meeting with their delegations. We understand they are talking now for more than. ẹ̀yin ọmọ Yorùbá ṣe rí ẹ má lọ máa jókòó sáwọn rádaràda àwọn tó ọmọ bó ṣe ń lọ. Ẹlòmíì wà lábroad rádaràda ló ṣe tó fi wà lábroad for 40 years. Rádaràda rédèrèdè. Bàbá Akíntóyè ní ẹ máa engage, ẹ máa sọ̀rọ̀ jọ́jọ́ láṣẹ ń ṣe, kò tí ì dé wọ́ọ̀wọ̀. Mo kí bàbá mi Sulaimon, bàbá yìí nífẹ̀ẹ́ mi débi pé yàtọ̀ síjọ́ tí màmá wọn kú lọ change DP wọn, kò ṣe pé mo fún wọn lówó, látijọ́ tèmi àti wọn ti mọ́ra báyìí lọ ti ń lo DP mi àti wọn, wọ́n change ẹ̀ rí. Ọlọ́run apọ́n yín lé. Ẹ má máa sọ pé àní bá Tinubu sọ̀rọ̀, àní bá gidi kan náà, gbogbo wọn la máa bá sọ̀rọ̀. Ó wá kù sáwọn lọ́wọ́ kọ́ ṣe ń ta fẹ́ lórí ọ̀rọ̀ Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, lórí ọ̀rọ̀ Yorùbá nation. Historical event. Donald Trump wọ́n ní kò ṣẹlẹ̀ rí, ẹ jẹ́ n dìde. Donald Trump àti Putin wọ́n jọ wọnú beast, wọ́n tán pè ní beast. That is the vehicle that American president goes and drives inside. Àwọn méjèèjì jọ wá wọnú lé àwọn tó ń sọ. Ìtàn sọ yẹn kò ń ṣe gbogbo èèyàn ló máa gbọ́, bọ̀ wọ́n fẹ́ parí ìjà tó wà láàrin Russia àti Putin. Àwọn ìṣì bẹ̀rẹ̀ ìjà. Àmọ́ a máa lo gbogbo tó ń pè ní the power of the media lórí Koikimedia. The power of the media is what we are going to use. À ń bọ̀ ní Ìbàràpá kò ń ṣe tìjà. Mo kí bàbá wa Olúgbọ́n Orílẹ̀-Ègbọ́n. À ń bọ̀ ní Ìbàràpá, gbogbo ọmọ Ìbàràpá ẹ lọ múra sílẹ̀, ọmọ Adéyẹmọ ó ń bọ̀ ní Ìbàràpá. A fẹ́ wá sọ fún yín pé a ti gbọ́ igbe o, pé ẹ fẹ́ dúpẹ́ ni o, àwa náà ń bọ̀ wá fọ́ yín. Mo kí gbogbo ọmọ Yorùbá. Èyí tẹ́ ń ṣe yẹn ẹ ti compromise ọ̀dẹ̀. Gbàtó òun lélẹ̀ ní sí Putin ló ń bọ́lẹ̀ nínú aircraft, Donald Trump ń bọ́lẹ̀ nínú aircraft. Wọ́n fi parí áwù tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Putin ló ń bọ̀ yẹn ó fẹ̀gẹ̀ báyìí àlàyé bàbá àgbàlagbà bí a ṣe máa bí i bàbá àgbàlagbà. Olóyè wa ná ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá ó mú òun nígbà àyà. A fẹ́ gbé yín dé Ìbàràpá, a kọ́kọ́ gbọ́dọ̀ ṣàlàyé kí láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá. Mo kí gbogbo ẹ̀dẹ̀ tí ń wọlé. Adélàárọ̀ a ní ẹ support wa. Àwọn few nínú gbogbo broadcast, over thousands of people have listened, but only few did the needful. Mo ti release 100,000 kan àti to send 80,000 kọfí rẹ full tank tó máa ṣì gbé wọn láti Èkó tẹ̀sí máa lọ sí Ìbàràpá lọ́la. Gbogbo owó ta nílẹ̀ ní sí kò tó 50,000 naira. Àdẹ̀ ń sọ̀rọ̀ 2 million. Adúpẹ́ fọ́lọ́run. Bọ̀tẹ́ láìka bá ti wá jókòó báyìí, ẹ fẹ́ gbọ́ nǹkan ta fẹ́ sọ, bọ̀ tó bá di pé ká yọ owó lápò ká fi support ìrìn àjò yìí, ó difficult. Mo kẹ́yìn tí ẹ náwó tí ẹ gbọ́ broadcast àárọ̀ ẹ dẹ̀ ṣe dì ní fù. Táwọn èèyàn bá fún wa lówó nísìn, so tó bá dọ̀la nísìn máa ní káwọn èèyàn lọ sílé epo, ó yá Koikimedia ẹ dápo fún wọn àti send 80,000 naira sí driver. Bọ́tẹ̀ jẹ́ pé yẹn nìkan lọ́sì máa fi lọ sọ́nà Ìbàràpá lọ́la, torí àwọn staff tiwa máa dé Ìbàràpá lágbára Elédùmarè. Signal Koikimedia máa jáde ní Ìbàràpá lọ́la. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàràpá ẹ kú palẹ̀mọ́ sílẹ̀ fún ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ó dé tán, ó dé padà. Ilẹ̀ bá bẹ́ẹ̀ ni à ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀
a dẹ̀ gbọ́dọ̀ gbọ́ èsì látọ̀dọ̀ presidency. Kò kí ń ṣe ọ̀daràn, olóyè ò kí ń ṣe olè, kò kí ń ṣe ẹni tó ń wá ní àgbáyé. We spoke for many hours, but kí lè má bàa ṣú torí ìrìn àjò táwa náà bá tún rìn padà a tètè láti gbéra. I was with him for many hours. Kódà tẹ bá ní irọ́ ni mò ń pa ẹ pé àrólé 1010 àrólé jàǹfààní ó pè mí n tó pè mí fún ọ̀tọ̀ mo ní àrólé gbé sórí fídíò call oníṣẹ́ kò sí mo ní gbé sórí fídíò call làrólé rèmi àti bàá mi tá à ń lo ọkà àrólé Odùduwà àrólé 1010. Mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá bẹ́ẹ̀ ṣe ń wọlé à ń jọ́rìn Noah ẹlòmíì á náà ń support Yorùbá nation kò lè share líǹkì ìyẹn dẹ̀ ń support Yorùbá nation. Who are you scared of? Ta lẹ̀ ń bẹ̀rù? Ṣé n ta gbé dání nǹkan olè là ń ṣe ni? Ṣé offense ni ta gbé dání? Òun làwọn méjèèjì lẹ́rìn yẹn kò dùn mí pé gbàtẹ́ ẹ̀ fún wa lówó a lè show yín anything at least bẹ́ẹ̀ àti ẹ̀ play video ẹ̀ máa rí background. Media lèmi èmi ti wọlé báyìí mo wà lórí Sky News torí àwọn olówó lọ́wọ́ wọ́n ń ṣe advert òun ni mò ń gbọ́ yẹn nísìn kákọ̀ tún jàǹfààní díẹ̀ ni àti náà fi lo audio kankan òun ni. Look, I understand. Trump, ever since he took office again, has tiptoed up to the line of more pressure on Russia, and then always backed up. Mídíà máa ń sọ̀rọ̀ ni wàá máa jí ẹ̀mí tó ti sùn wàá jí dìde torí èmi ni máa jí yín èyí sẹ́lẹ̀ tẹ̀ ṣe ń sùn yẹn máa jí yín mo ní èmi ni máa yọ ẹ̀mí yín yẹn máa yọ màá wá gbé tilẹ̀ Yorùbá tilẹ̀ Odùduwà máa gbé sílẹ̀ tó bá ń jí láàárọ̀ báyìí ilẹ̀ Odùduwà ló máa rántí. ló sì a sọ̀rọ̀ nípa travelling. Most of them might not be for public consumption. Mo kí olóyè Ọmọdéyẹmọ ẹja àṣìfìtò olóyè sílẹ̀ mo kí gbogbo àwa ọmọ ìran wọn aládé àwọn ọmọ Odùduwà mo kí gbogbo àwọn ọba. Ẹ má bá àwọn ọba sọ̀rọ̀ àti bú ọba rí olóyè ní ẹ lè bú ọba mọ́. That was many years back. Kí n tó tẹ̀ wálé ní 2021 kò tẹ̀ ṣerú èmi nígbà tá à ń ṣe program ara máa ń tàtàtàtà ara ti wálẹ̀ díẹ̀ ní sin kátìrì alẹ́ ìgbésí pé okay a máa engage ṣùkúrú sì wà lórí wa wà á tọ́jú ẹ̀ pamọ́ ni. Mo kí àwa rókè àwọn àtọmọ́ ohun mi ẹ̀ ṣe à program by now ó yẹ káwọn èèyàn ti mọ̀ pa ti wọnú ilé àti nìkẹ́ mówó wá nísìn ẹ̀tẹ̀ kọ́kọ́ ṣe ẹ̀. Mo kí gbogbo àwọn staff wa mo kí àwọn stylist ọ̀tọ̀ lẹ́ni tó máa wọ Koiki kí ló máa wọ̀ mo kí fashion designer wa ẹ bá mi support ẹ béèrè lọ́wọ́ ẹ kí ló ń tà kí ló ń ṣe ó yí sì kéèyàn gé aṣọ síyàn lọ́rùn báyìí ṣé mo fáìn tó ṣẹ́yìn náà rí ṣẹ́rí ó tún lápò báyìí omi ta kùtìọ̀ wọ́n ránṣọ wedding aṣọ ẹbí wọ́n ránṣọ kékeré wọ́n rán tàgbàlagbà ó bá wà níjà wọ́n á sẹ́ndẹ̀ sí ẹ kódà tó bá rí ẹ lásán gan wọ́n lè mọ size ẹ àwọn gbóná gan ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà lórí Instagram ṣẹ́rí olóyè Ìgbòho dáadáa Ìgbòho Ọmọdéyẹmọ Ìgbòho òòṣà mo níbi tó bá ń lọ la máa tẹ̀lé lọ pẹ̀lú ògo Ọlọ́run rẹ̀ ní jẹ́ ká ṣìṣe náà ká tètè máa padà wá sínú ilé torí ọ̀rọ̀ pọ̀ ta fẹ́ sọ ó ṣeé ṣe ká ju 3 hours lọ tó bá ń kánjú má pọ́n mi lójú èmi ò kánjú ní bíbáyìí. Mo kí gbogbo yín dáadáa. Ìgbòho Elédùmarè ọkùnrin kan wọ́n ó tútù sọ lẹ́ni ó ní Fúlàní ò lè dáhùn dúró. Fúlàní ò lè dá dúró. Koiki, what do I think of President Tinubu? Let him dissolve the union. I have nothing against him. Kí President Bola Tinubu dissolve the union. Káwọn ọmọ Yíbò yé máa bú mọ́, káwúsá yé máa bú mọ́, Fúlàní yé máa bú mọ́, kó dissolve union yìí, kó dẹ̀ tú Ìgbòho sílẹ̀ torí Ìgbòho kì í ṣọ̀daràn. Ìgbòho kì í ṣọ̀daràn, ó ń travel, ó ń lọ Germany, ó ń dé, ó wá London, kò kì í ṣọ̀daràn. Ẹ rántí pé mo tún sọ fún yín pé mo tún béèrè lọ́wọ́ chief pé ó dá ẹja àjọ dé Belfast ká lọ rí ẹ̀gbọ́n wa Bọ̀dá Kọ́lá ká dẹ̀ dọ́dọ̀ màmá bọ̀bọ̀ tó ní Nigerian restaurant tó ń ta iyán tó ń tà nǹkan ìyẹn ní Belfast níbẹ̀ láti lọ lókèlè labara ticket kọ́lọ́ba ń dúró tí kò gbọ́dọ̀ kú dáadáa. Mo kíyàwó olóyè náà wọ́n wá ra ticket yẹn mo wá pé wò bí wọ́n máa dá olóyè dúró tá bá dé airport because èmi máa ń lọ pàdé olóyè tó bá ti wọlé ni
ní Stansted ní London Heathrow. Àwọ̀ kì í ṣolódì Bọ́lá Tinubu, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Tinubu ní kẹ́ sọ fún pé ọ̀rọ̀ Nàìjíríà kò lè rí kankan ṣe, òkò ìjàwé lálọ́ba kìíní kan lọ́ba. Nigeria is dead, kò sẹ́mi kankan tó mì lára Nàìjíríà mọ́. Olóyè bá ní coordinator ṣé ẹ mo ní mo gbà yín gbọ́, ẹ jẹ́ ká jọ travel, èmi àti yóò tí jọ wọ plane rí, ẹ jẹ́ àjọ travel kí n tẹ̀ rí pé lóòótọ́ kò ń ṣe pé ẹ máa ń lo magic àbí bóyá ẹ máa ń pọ̀ gèdè kan tẹ bá dé airport ní wọ́n nígbà pálí yín ẹ kàn wọlé lọ, because kò sí bó ṣe fẹ́ travel no matter how the journey is, o gbọ́dọ̀ mú passport jáde pé this is my passport, this is my identification. Lábá tẹ lọ́sọ́kọ̀ lọ sí Belfast, mo bá dúró sẹ́yìn, mo fẹ́ wò bóyá ọlọ́pàá kan máa wá tó máa béèrè pé you are wanted, àwọn ẹni Yúróòpù kí ló ń ṣe ní bíbá. Mo wá rí i pé àṣé Nàìjíríà ló fẹ́ fi tiwọn kó bá ọmọkùnrin kan tó ń represent gbogbo ọmọ Yorùbá ju Bọ́lá Tinubu lọ, because ilà Olóyè ṣì wà níbẹ̀, èmi gan kọ́là, ó kọ́ báyìí, ó wá ní wọ́n ń pa wọ́n ní ìgàgán. Ẹ ti gbàgbé, màá rán yín létí, mo kí YSDL, is a privilege to be one out of many tó máa pè pé Koiki ó ń lọ báyìí, Koiki ó ń lọ báyìí. Wọ́n ní gbogbo ẹ̀kọ́ ni wọ́n ní mo gbọ́dọ̀ sọ síta, iṣẹ́ ń lọ. Mo kí Káyọ̀dé Mọ̀lá bí ṣe ń wà lórí conference call, wọ́n pè kọ́ọ̀lù ń wọlé lọ, mo ní mo fẹ́ lọ wẹ̀, mo ti sọ fáwọn èèyàn lórí program pé mo ń lọ wẹ̀, mọ́tò ti ready, security, àwa náà gbọ́dọ̀ ẹ̀ oyè yín, àdúpẹ́ fọ́lọ́run ni. Mo wá rí pé wọ́n wá ju Olóyè gbé passport fún wọn, èmi wá ń wò bóyá bí Olóyè ṣe mú passport yẹn, bóyá wọ́n máa tẹ button pé ẹ mọ̀ pé ẹni tán wá according to Nigerian government pé wanted ni, bóyá wọ́n máa tẹ button, bóyá níbẹ̀ lọ́ máa mú Olóyè sí. This was in 2024, last year ni mo sọ yìí, when Oloye came to London for his birthday and the mega rally, and we wanted to travel to Belfast. Mo ní a máa lọ by air ni, mo fẹ́ witness ìkọ̀kan Olóyè, torí tèmi bá ti witness ẹ̀, ó máa easy fún mi láti sọ fún ẹni tó jókòó sínú yàrá ẹ̀ tó ní Olóyè is wanted, Olóyè is criminal. Báwo ni coordinator tó jẹ́ agbẹnusọ ẹ̀ kò gbọdọ̀ mú confirmation? Mo wá realize pé bólóyè ṣe gbé pálí yẹn lé wọn lọ́wọ́ báyìí, o rò pé pálí Nàìjíríà ni mò ń sọ ni, ṣé pálí Nàìjíríà wúlò? Wọ́n ò jẹ́ kó lóyè gba pálí, Olóyè fẹ́ gba pálí, wọ́n jẹ́ kó gba pálí. Wọ́n ní you are wanted ní Germany. Ó fi lẹ́tà yẹn wọ̀n mi báyìí ní kò ṣe kó sọ fún mi, lẹ́tà yẹn mo kà á pé you are not entitled to Nigerian passport. Má wọrí nípa passport tó fi travel, ìwọ fìyẹn sílẹ̀. Ká dúpẹ́ fún German, ká dúpẹ́ fún Germany, ká dúpẹ́ fún German government tó mọ̀ pé eléyìí ò kì í ṣolè, kò dẹ̀ ń ṣọ̀daràn, kò ń ṣe wanted, ó bímọ, ó níyàwó ní Germany, ó ní business, ó ti ń lọ sí Germany, ó ti ń ṣòwò, kí wọ́n tó máa sọ pé tó ń fẹ́ nu ẹwà rough àti náà àṣekè ìbúmọ́ ní bíbá. Mo kí bàbá mi John Boko, mo kí àwa Kadijat, ìyá dáadáa, ìyá jagun, ìyá dáadáa, kọ́lọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí ìyá yìí. Sometimes mo máa ń wonder pé ṣé ìyá yìí ti pé 70, wọ́n wà ní Ìbàdàn láàárọ̀ yìí, àtúnjọ máa pàdé lágbára àwọn tó nílẹ̀ Yorùbá ní Ìbàràpá. Ìbàràpá máa mì tìtìtìtì torí àwọn ọmọ Ìbàràpá ní àwọn fó fi oore wọn fún Olóyè Ìgbòho. Ibẹ̀ kọ́ là ń bọ̀. Mo sì ń sọ fún yín pé ìwọ tó ń sọ pé Olóyè ọ̀daràn ni, máa ṣẹ́nu sọ káwọn alálẹ̀ má bínú sí ẹ. Tí bá wò báyìí, ìwọ nìkan kọ́ ni mò ń wò, kámẹ́rà kan wà ní báyìí. Ẹ bá lọ sórí Facebook, ẹ̀rí mi àti Olóyè tá ń ta lúdò, ta ló win? Màá sọ fún yín. Olóyè kọ́ ló win o. Mo sọ fún bàá mi pé ṣé mi máa lọ sọ níta pa ilẹ̀ win? Wọ́n ní mo gbọ́dọ̀ sọ títọ́ o. Mo gbọ́dọ̀ sọ títọ́. Mo ní bọ̀ èmi mo kọ́kọ́ win. Èmi ni mo kọ́kọ́ win the first game. Ẹ̀yin lẹ wá win ní méjì tó kù. Ta ló win? Nínú comment section ẹ bá ń kọ síbẹ̀. Èmi ni mo win the first game. But méjì tó kù tá wá play, Olóyè ló win. Ta ló win? Ìwọ náà bá mi kọ sí ní comment section. Ṣé Olóyè ló win ni àbí Koikimedia?
olóyè ni mo gbọ́dọ̀ sọ títọ́ tí bá dé orí social media o pé mo gbọ́dọ̀ ṣé ọmọ pé mo kì í parọ́ tí bá dé orí social media mo ní bọ̀bí ṣe máa present ẹ̀ nílé ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ èmi ni mo kọ́kọ́ win nìyí àwa jẹ òkèlè ìyá wa kò lẹ́ ti ṣòdúró ẹ ṣe lè sọ pé olóyè ló win bàbá mi jáde sí mi náà ní olóyè ló win ẹ support Koikimedia mọ́ báyé ṣe rí nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀ rẹ̀ ti ya yóò Ṣákírù Ìgbòho ló win ó dà ń fẹ́ gbọ́ mi dáadáa ata ludo èmi mo kọ́kọ́ win the first game nígbà tẹ́mi win first game yẹn mo rí para lóyè ara ó fẹ́ lé ní ká bẹ̀rẹ̀ the second game bọ̀wọ́ ti gbóúnjẹ dé mo ní olóyè já lóúnjẹ náà because tá a bá lóúnjẹ màá tún wá ní strength màá wá náà yìí dáadáa olóyè wá win méjì tó kù ta ló win àwọn èèyàn ti bàbá mi Kúnlé Ṣítà èmi àti ìjọ wa London ni olóyè ò gbé London Germany ló ń gbé ẹ support mi bàbá mi Francis èmi mo ṣé olóyè ló win 3-1 ni mẹ́ta ni géèmù yẹn ẹ jẹ́ n tún sọ bí ẹ̀gbọ́n mi dáadáa líbìbà lórí Facebook Adémọ́lá ní 2-1 olóyè bí ẹ̀gbọ́n mi ẹ jẹ́ n tún sọ jẹ́ máìkì fast akọ́kọ́ play the first game I play the first game mo da 6-6 mo da 6-3 6-2 mo nà lóyè mo nà ní the first game mo wá ní bàá mi ṣe rí pé oúnjẹ ti wà nílẹ̀ ẹ má kó oúnjẹ ìtutù ẹ̀yẹn jẹ ti yín kémi náà jẹ tèmi ẹ rí pé tẹ bá lọ́wọ́ fídíò yẹn òkèlè kan wà tó gbéṣẹ́gbẹ́ yẹn èmi mo nìyẹn àwa jẹun tán olóyè wa ní ṣó ti yá mo ní kán tó bẹ̀rẹ̀ football ẹ̀rọ olóyè like ball àwa padà olóyè wa win the other game wọ́n tó wá win the last game ta ló win olóyè ló win nìyẹn ṣé bí géèmù yẹn ṣe máa ń lọ náà nìyẹn tá bá gba mẹ́ta téèyàn kan bá gba méjì téèyàn kan gba ẹyọ kan ó jẹ́ 3-1 mo sọ fún olóyè pé return match à ń bọ̀ bí a ta bá dé láti Ìbàràpá ẹ já padà sórí nǹkan tá à ń sọ lọ because many of ọmọ Yorùbá rò pé torí pé Buhari sọ pé mo kí ẹja ayé TV Buhari sọ pé olóyè is wanted and that means that olóyè is a criminal ìtókòkò fa wàhálà láàrin olóyè Ìgbòho àti Buhari nìyẹn tó ń pè ní ṣé bàbá ó ti lọ báyìí nísìn Buhari kú ní 2017 ó kú ní 2025 Buhari is officially dead is gone ó ti lọ mo kí Muslim mo kí Christian ẹ má jẹ́ ká jàjẹ̀ sí nígbà táwa dé airport ẹ mọ̀ pé èmi observe bóyá wọ́n máa dá olóyè dúró as a wanted mo wá rí pé tọwọ́tọwọ́ ẹ má bínú family comfort ẹ jẹ́ n sáré sọ fún ìyàwó mi pé mo wà lórí live ìyàwó Oòduà ẹ ṣe ń lọ lé ni mo wà lórí live hello how are you you're right all right how are you I'm on a program right now. How was your where did you go again? We went to Bowling. Bowling. Okay, all right. I'm not showing delay. I'll call you when I finish. I'm on the live. Where's my boy? Where's my prince? Hello, boy. Hello, Daddy. How are you? Good. How about you? I'm all right. Say Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation. Now. All right, love you. Hello, Majid. Hello, Miriam. Hello, everyone. I'll call you back guys later. Okay? All right, love you all. Love you too. Bye. Ẹ má bínú ẹ̀dẹ̀ wà lórí TikTok. Àwọn ọmọ Oòduà ló pè ẹ má bínú sí mi. Family come first. So just to buttress gbogbo yín ti ṣòjóró, gbogbo yín lẹ ṣòjóró, ẹni olóyè ló win. 3-1 ní géèmù yẹn 3-1 olóyè méjì èmi mọ́ ẹyọ kan ṣólóyè ló win nìyẹn
Sati accept Oloye ló win. A máa gbá return match. Hashtag Igboho Koikimedia Ludo game. Hashtag Igboho Koikimedia Ludo game. Anyway, ẹ má bínú ìtẹ́wà lórí TikTok, àwọn ọmọ Oòduà ló pè. Ìyá wọn kó wọn jáde, so they are making their way home. Níbẹ̀ ni mo ti wá realize pé Oloye tí wọ́n ń ṣe pé wanted ní Nàìjíríà is not wanted around the world. So níbo ni this stigma, this notion that Igboho is a wanted and he must kí má tàbọn. Mo wá ṣe realize pé Fúlàní àwọn tó ń pè ní Fúlàní wọ́n ní mission wọn dẹ̀ ni pé wọ́n fẹ́ fi tiwọn record látẹ̀ nǹkan wọ́n fẹ́ fi tiwọn wọ́n fẹ́ fi kó bá ilẹ̀ Yorùbá kọ́kọ́kọ́ portray Oloye sí ẹ farabalẹ̀ kan gbọ́dọ̀ báyọ̀. This is the game that I wanted to play out. Wọ́n kọ́kọ́ fẹ́ mú Oloye, wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ má bínú ẹ̀yin tí ẹ bá ń gbọ́ audio yìí, a ti bẹ̀rẹ̀ program for 33 minutes ká tó bẹ̀rẹ̀ audio yìí. Koikimedia bringing the world closer to your doorstep. Ìní ní 15th of August 2025. Màá recap bọ̀ ká máa tẹ̀síwájú. Mo ní mo fẹ́ confirm pé ṣé lóòótọ́ ni Oloye tí Buhari sọ fún wa nígbà yẹn pé àwọn declare wanted, ṣé bẹ́ẹ̀ náà lórí ní outside the country? Because to confirm that, you have to be in the same situation to understand whether Oloye was wanted. Àwa jọ tẹná sọ́kọ̀ láti London. Kò ṣe train láwọ̀, kò ṣe mọ́tò láwọ̀, a lọ by air tó ń pè ní plane láti London. Nígbà tí wọ́n wá ń check in Oloye, mo wá rí pé nígbà tó Oloye fún wọn ní pálí, èmi rò pé bóyá wọ́n máa tẹ bọ́tìn pé ọlọ́pàá o, ẹni kan náà wá òun leléyìí o, ó ti dé bíbá yìí o, ó yẹ já mú mọ́lẹ̀ o. Mo wá realize pé Fúlàní fẹ́ destroy image Oloye Igboho ní international arena. Ẹ gbọ́ mi ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, àwa ọmọ ìran aládé, àwa the noble people. Mo realize pé in tí Fúlàní fẹ́ ṣe nígbà yẹn ni pé kó destroy gbogbo tó ń pè ní Chief Sunday Igboho, gbogbo wàhálà tó ti ń ṣe bọ̀ kó tó di pé ó bọ́ sínú insecurity àti ó bọ́ sí self-determination tí méjèèjì ò dẹ̀ kì í ṣe offence. Wọ́n fẹ́ destroy gbogbo image yẹn in one go, pé táwọn bá destroy ẹ̀ níta, that means pé ẹlòmíì tó bá gbé gbèsè bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá òun fẹ́ jàjà fún ìran ẹ̀, a máa rántí pé arákùnrin kan máa wà tó ń pè ní Ìgbòho. Bàbá tún ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó mú wọn mọ́lẹ̀ ní Benin Republic. Mo fẹ́ máa sọ àwọn nǹkan yẹn lórí social media. What he went through. Ẹ gbọ́dọ̀ ra ìwé mi lọ́jọ́ iwájú. Exclusive, but it's not for me to come out and be saying it out. Torí kò ṣe tó dùn mọ́ mi nínú, but ó ti wà nínú brain mi, mo kọ sílẹ̀, á wà lára àwọn extra tí máa kọ níjọ́ tí bá ń kọ̀wé mi. What he went through in Benin Republic during that period, because Fulani fẹ́ destroy Igboho pátápátá. They wanted to make sure that nobody in Yorubaland would dare face them again in the history of Yoruba people. Interface fún Igboho nìyẹn. Wàá dúpẹ́ pé they failed and they did not realize that mission. Wọ́n fẹ́ pa sí Benin Republic gan kò ṣe kékeré. But like I always say, we are grateful, adúpẹ́ exclusively to President Patrick Talon that decided to change the game lọ́wọ́ Fulani. I will leave it like that for now. Èèyàn kan wá sọ pé Ọbásanjọ́ ló wá gba Ìgbòho sílẹ̀. Ẹ má believe that nonsense. Gbogbo ẹni mo fi sọ. Don't believe that nonsense. Bí Ọbásanjọ́ ló wá bá Talon sọ̀rọ̀ ló wá fi Ìgbòho sílẹ̀. Don't believe that nonsense from anybody that comes on the air and talk like that. Kódà, wọ́n tún mẹ́nu bà Dele Momodu, kíkọ̀ fún yín ní slip a little bit. Dele Momodu came to visit him.
Dele Momodu wanted him to beg Obasanjo. Igboho pààyàn ni, kí nìkan tó ṣe? Dele Momodu is alive. Ẹ lọ confirm lọ́wọ́ ẹ̀. And I'll just leave it there for now. Dele Momodu was in Benin Republic, wanted Igboho to go and beg Obasanjo so that all they were talking, lẹ́sẹ̀kẹsẹ̀ Dele Momodu got the message and it's ó dá padà sínú ilé ni. Pé actor ló ń pe bọ̀bọ̀ ìlú tọ́, eléyìí jẹ́ ní òní, eléyìí ò ṣàwọn táwọn mọ̀, tó bá ti ní óyá, Ghana must go, dọ́là rí, náírà rí. Ó ní ìgbà tó jólẹ̀, ó ní báwọn ìkẹjọ́ gbogbo ẹ̀. Ọlọ́run ló dá Ìgbòho fún wa, kò ń ṣe ọmọ ènìyàn. Ọlọ́run ló fún wa ní táìmù tiwa yìí. Ààrí Jésù, àgbà fún Jésù. Àránàbí, àgbà fún. Ààrí Ṣàngó, àgbà fún Ṣàngó. Ààrí Odùduwà, àgbà fún Odùduwà. Ààrí Ọbàtálá, àgbà fún. Ẹwà náà nígbà fún Ìgbòho, ta lẹ fẹ́ gbà fún? Ta lẹ yìí tún fẹ́ gbà fún? And that is why tí a ṣe sọ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun ní Trump àti Joe Biden wọ́n fẹ́ sọ̀rọ̀, Joe Biden, Trump àti Putin wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀. Má sọ̀rọ̀ in tó ò bá mọ̀, ṣe rí gbogbo àwọn ṣe YouTube video. Anybody can sit down and talk about YouTube video. I am the only person that can still give you a little bit, not everything, because ní sọ gbogbo tí kò jẹ́ ká sọ lórí social media. I don't need to come on the social media. Mo ti ń ṣe Yorùbá nation. Olóyè gan ló padà tó wá rí èmi náà. Ọlọ́run fẹ́ jẹ́ kí méjèèjì máa ṣiṣẹ́ papọ̀ ni. I have been speaking about Yorùbá nation kó tó darapọ̀ mọ́ Yorùbá nation. Torí security lolóyè gbé dání. Olóyè wa àti security àti self determination ọmọ ìyá kan náà ni wọ́n. A dúpẹ́ fún Ìyá Jagun. A dúpẹ́ fún Gani Alágbàlá. I met Ìyá Jagun in 2021, right in Igboho's house. Igboho was not at home. Igboho traveled. I was the one in charge of the house. Ìyá Jagun dé, that was the very first time I was meeting her. In tó bring ọ̀rọ̀ Ibarapa, onímọ̀pẹ́ gbé jáde. Because when we are going tomorrow, nobody should say anything more than àwọn ará Ibarapa méjèèjì wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olóyè Ìgbòho fún iṣẹ́ takuntakun tó ṣe ní axis yẹn fún wọn. And I have opened many incidents that have happened in that area. But mo ṣe ń sọ̀rọ̀ nípa ṣé Olóyè wanted ni? Don't ever believe that nonsense, because the Fulani wanted to destroy Oloye Igboho brand image tó ti build for many years. Igboho has traveled almost at least, if not around the world, ó ti lọ sí many countries around the world. Olóyè ní passport mẹ́fà lòun máa ń gbé travel tí gbogbo ẹ̀ kún fún visa. That is what I wanted to destroy. Destroy his image so that kò ní ìyẹn ni professor kan tún ṣe ń jáde nísìn tí mo tètè ya sọ fún professor yẹn pé ẹ má dánwò tó bá ti gbọ́wọ́ lọ́wọ́ Fúlàní má dánwò torí Ìgbòho máa dé America at the appropriate time tó bá wù. Ẹ má lọ prepare any ground fún Trump pé Ìgbòho yẹn òun àti Gumi ẹ wá kó picture Ìgbòho. Ó kò jẹ́ pé màmá tó bí mi mo ti sọ fún pé lórí social media máa tempo ọ̀rọ̀ àdùfànṣá Ọlọ́run yọ yín Professor Moyo ìjọ mẹ́ta èmi jẹun nínú ilé yín fún kọ̀tẹ́dánwò yẹn. Ọlọ́run yọ yín pé mo ò sí nínú pé à ń jáde lórí social media mọ́ à ń ṣe bí èyí gbé picture Ìgbòho táwa ń bá ya picture ẹ̀ ló wà lẹ́yìn yẹn lọ sórí TikTok ẹ wá gbé papọ̀ pẹ̀lú terrorist tó ń pè ní Gumi. So tí Ìgbòho bá fẹ́ wọ Amẹ́ríkà tọ́ba wá type Ìgbòho a wá gbé picture Gumi a wá gbé tiyín náà jáde ẹ̀rọ fún àmọ́ bó ṣe ń lọ. The same thing that Fulani wanted to do ẹ̀yin náà tún fẹ́ wá gbé ìrìn àjò yẹn ẹ̀yin dẹ̀ pé láyé lọ́mọ Yorùbá. Mo ní kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀ lé lórí padà ẹ ṣe bí ìtẹ́ ẹ̀gbọ́n tí mo sọ mo ò tí ì ráyè tiyín nì mo ò tí ì ráyè tiyín. So tẹ́yìn bá tó bá pẹ́ ẹ̀ẹ́dẹ̀ lè bí Ìgbòho. I don't know your age lè bí Ìgbòho. You might be a professor but Ìgbòho ní kódà a fi play ludo tán ó mọ ọgbà tí tó bá da 6 mẹ́ta double 6 and 6 Ìgbòho mọ ibi tó lè gbé dé ẹ wá ní kò mọ̀wé. Díṣẹ́ nígbà tó ń travel tó ń lọ Germany tó ń lọ America ṣé ilẹ̀ lọ bá ṣe business.
Fúlàní fi wá destroy gbogbo image yẹn tán ní 2021. Àwọn ọ̀dàlẹ̀ kan tó wá sọ nígbà pé Koiki ló máa sẹ́tẹ̀ ọ̀pọ̀ ṣègbè àti ẹ̀ náà làṣìjọ wà lẹ́ni adúpẹ́ fọ́lọ́run. Koiki ló máa mọ̀ nípa ẹ̀, níbo ni Koiki wà, níbo ni Koiki wà, adúpẹ́ fọ́lọ́run. Mo tún kí president ìtí Ìgbòho tún sọ sí mi létí lẹ́ni ìyẹn mo tẹ̀ tún gbọ́ yẹn rí, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. I am grateful to President Patrick Talon for playing a vital role in the life of Chief Dr. Sunday Igboho in this country. Ká máa dúpẹ́ ni, tó bá jí láàárọ̀, tó bá pe gbogbo family ẹ̀ tó ṣàdúrà fún wọn, ṣàdúrà fún Igboho náà. Fúlàní fẹ́ finish ẹ̀ tán pátápátá sí Benin ni. I will just leave it like that. Kì í má lọ too deep into it. Torí ibẹ̀ làwọn kan fẹ́ like. And anybody that use my video, I have warned you. Mo warn yín through management. Ẹ credited. Torí èyí tó bá dùn lẹ́ máa yọ nínú ẹ̀. Ìta náà bá ní afẹ́ owó ẹ̀ fún wa lówó. Kẹsọ̀ fáwọn tó ń jẹ́ follower tí náà pé arákùnrin Koiki ó nídìí owó. Tó bá pọ̀, èmi náà láwọn tá a máa fún. A lè fún anybody ní ṣe gbá pé wọ́n lọ Ìbàràpá nísìn. Torí pàwọn agun àti ní enough. Mo kí lẹ́ẹ̀kan sí Ajagun. Mo kí kò gbọdọ̀ kú. Obìnrin takuntakun ó dúró ti Ìgbòho tán kò gbọdọ̀ kú. Mo kí ẹ, mo kí Sister Ellie, mo kí gbogbo àwọn tó ń pè ní ọmọ Odùduwà tó jẹ́ àwọn obìnrin, wọ́n dúró ti Ìgbòho, wọ́n pọ̀ rẹpẹrẹpẹ. Ṣáyọ́n lady la fẹ́ sọ ni, mo ní àwọn obìnrin iṣẹ́ tó ń ṣe nínú ìrìn àjò yìí ó ju tàwọn ọkùnrin lọ. Àwákọ̀ ní ṣubú ní lórí ni, torí obìnrin máa plan nǹkan. A sọ pé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ gbogbo ìtẹ́rùpá ṣe ní 2021 láti máa play this time around. Mo ní game yẹn ti change, ìyẹn lára ṣe ń ta wọ́n because wọ́n mọ bó ṣe ń lọ mọ́, ẹ̀ẹ́dẹ̀ lè mọ bó ṣe ń lọ. Mo kí Gani Alágbàlá president Ìfẹ́lódùn, mo kí bàbá wa Àwòrò Ṣàṣà, bàbá dáadáa kọ́lọ̀ bá ń fọ̀nùkẹ́ ìyàwó Janet Fashaki. Mo ní kí n padà sọ́dọ̀ Ìgbòho sẹ́ ní 2024 tá a fẹ́ travel lọ sí Belfast. Mo ní mo fẹ́ mú confam pé sárákùnrin because ìwọ ò sí níbẹ̀, èmi ni mo lè sọ fún ẹ pé nígbà tá a dé airport kò ń ṣe ibi tó máa pàgìrì wọ airport. For 15 years I could not cross the bar. Many times mo bá ń dé airport mo ò mọ tó ń ṣẹlẹ̀ ní behind the scene. Kí ni mo mí bàtà? Sórí ibi tó bá ti júwèé tó bá ti sọ pé báyìí fáwọn èèyàn o ò lè mọ tó ń ṣẹlẹ̀ ní the other side. Wọ́n múyàn sílẹ̀ ni, wọ́n múyàn sílẹ̀ ni, ẹni yẹn travel ni, àìmọye ẹni tó máa sọ pé báyìí. Sórí nígbà tó bá ti check ẹrù ẹ̀ tán wọ́n ò ní gbé nígbà tó bá dé boarding pass gangan because níbi boarding yẹn gangan wọ́n á tún ẹrù ẹ̀ wé àbí mo parọ́ ẹ̀ tẹ́ ẹ̀ travel ẹja mi ti bá parọ́. But for 15 years èmi náà ní access láti ṣerú ẹ̀ láti lè travel jáde kúrò nínú airport. Mò ń dé airport lóòótọ́ but mo mọ tó ń ṣẹlẹ̀. Nígbà táwa dé check-in wọ́n check ẹ̀yìn níta lóòótọ́. Mo ní bí a olóyè lo torí gbogbo ilẹ̀ máa ní olóògùn ó lóun lọ́lọ́un lọ́wọ́ ẹ̀ sọ pé olóògùn. Mo ní bí olóyè ti pògèdè mo ń wẹ́nu ẹ̀ mo ní bá mi ṣé kò ṣe pé àwa check-in tán àwa cross to the other side wọ́n ní ká bọ́ bàtà wọ́n ṣe gbogbo ẹ̀ ẹ̀ mọ ẹ̀ tẹ́ bá ń travel ó ṣàtìyẹ yín fi ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni egun mọ̀gájí Àwòrò Ṣàṣà bàbá dáadáa àwọn yẹn náwó wọ́n nọ́ra sínú ìrìn àjò yìí. Mo wo lóye èmi wà lẹ́yìn mo fẹ́ make sure pé kò ṣe pé nígbà tá a ti kọjá checking point àkọ́kọ́ níta bí a ta bá fẹ́ wọlé bí a kọ́kọ́ signal nígbà tá a wá débi tá a fẹ́ wọ plane the final boarding kìíní gangan. Ẹ ṣáà máa ń rí àwọn fídíò tí máa ń ṣe gbogbo ẹni máa ń ṣe fún yín náà ẹ lọ sórí social media kẹlẹ́ ó máa fídíò mi. O wọ London lóòótọ́ o wọ plane rí but tó bá ń follow Koiki wàá ní knowledge tí mo sọ. Mo wá expect pé ní the last boarding pass yẹn wọ́n máa dá Ìgbòho dúró pé criminal tí Fúlàní pé ni pé people wà rí ní wanted ni kò ẹni tó bá jẹ́ wanted ò gbọ́dọ̀ wọ plane ni. Mo wá ṣe realize pé àṣẹ Fúlàní fẹ́ destroy olóyè fún wa ni. Wọ́n mọ tán olóyè wọ́n mọ mo ní Yàyà Bello ó wà on record mo ní fídíò ẹ̀ nígbà tó pè wá in tó sọ lọ́rọ̀ Ìgbòho ní north kò ń ṣe kékeré especially in tó ń pè ní Sultan of Sokoto yẹn. Yàyà Bello gave us some information. Ibẹ̀ ni mo ti mọ̀ pé bí ṣe wà live báyìí nísìnyí wọ́n recorded ní north wọ́n ṣe recording àwọn náà ní studio bá dúpẹ́ fọ́lọ́run.
àdúgbò fọlọ́run. So eventually mo wá wò pé bí àdìbà lọ ti máa dá Ìgbòho dúró, ó ṣeé ṣe kó jẹ́ pé kò ní bọ́ọ̀dì plane yẹn. Mo wá ń wò bóyá wọ́n máa tẹ bọ́tì nǹkan, bí àkọ́kọ́ máa ṣẹlẹ̀, mo ń rí sùúrù, ọkọ̀ pass gbogbo àwọlé ni. Nígbà tá a tún wá land, a tún wọ plane padà, mo wá realize pé no, there is an agenda by some Yoruba people in conjunction with some Fulani to destroy him completely. Mo ní okay, ẹ̀bẹ̀ mi náà níbẹ̀. As long as tí bá ṣì ń jágbẹnusọ ẹ o, bí mo dẹ̀ jágbẹnusọ ẹ mọ́, I will be with him day, night, afternoon. Mo á ní bá mi, ìjọkíjọ tẹ bá ti sọ pé ó ti yá ta tó fẹ́ máa lọ́lé, tí àwọn bá ti kúrò lé ti pẹ́ 2021 ní Ìgbòho ti kúrò ní Nàìjíríà, ó wá sìn yẹ́, which is his right. Kò ń ṣe pé ó ti ní freedom tán, ìyẹn la ṣe ń sọ fún Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ Ìgbòho ju bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Igboho is loved around the world. Ẹ forget gbogbo àwọn rámàràmà rédèrèdè, adúgbò lọ́wọ́ àwọn tó ti jáde. There was a meeting that Igboho held in the last couple of days. Tí a jáde lánàá, ta fún ní update. Àwọn tó ń condemn ẹ̀, wọ́n ti wá realize pé lóòótọ́ wọ́n pé jẹ́ kí ẹnu wa kò délẹ̀. So that tó bá attack Ìgbòho, Mùsùlùmí máa attack ẹ̀, Kìrìsìtẹ́nì máa attack ẹ̀, kódà àwọn oníṣẹ̀ṣe kan tún ní Ìgbòho tiẹ̀ ti pọ̀ jù, kí ló dé ìwọ nìkan ni? Ṣé ìwọ nìkan ló lóògùn? Àwa náà lóògùn. Ìgbòho náà wò lóògùn, ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun. Ó ní tó, ó sọ̀rọ̀ yẹn níjọ́ kan gbogbo alágbọ́, ó ní tó bá jẹ́ pé òun mọ̀ pé ní àjò báyìí sáyé òun ò bá má bímọ. Ìbẹ̀rẹ̀ mo ti bẹ̀rù bàbá ẹ̀ pé eléyìí ó ní ṣùkúnú lórí, Ọlọ́run ló fi kẹ́ wa. Kí má sọ̀rọ̀ dùn, mo kàn fẹ́ lè ṣe brief kẹ́lẹ̀ understand why Igboho needs to be returned back home, because Fulani ò fẹ́ jẹ́ kí Igboho padà wá sílé. That is why I'm going on. Gbogbo paramabus tí mo ṣe ń káàkiri yẹn, mo fẹ́ yẹ kẹ́lẹ̀ mọ̀ that there is an agenda by the Fulani that they don't want Igboho to return back to Yorubaland. Ibi tí mo ṣe lọ gangan nìyẹn. Ìwọ ọmọ Yorùbá, ìwọ ọmọ Odùduwà, ìwọ náà wá wà lára àwọn tó máa ń ṣé tó bá rí Ìgbòho ó lè sọ̀rọ̀ sí? No, tí ìwọ bá rí Ìgbòho, mo dọ́dọ̀ wọn lè nísìn, kò tẹ̀ ń ṣe àwọn tí mo bá ń bẹ̀, bẹ́ẹ̀ lójú wọn ń lé kókókókó báyìí, kí ló dé, ẹ ṣe sùúrù, èmi náà ní Koiki ló wà nílé, ẹ ṣe sùúrù, ẹ relax, ló ń ṣeré ni o. Very jovial people around him, trustworthy people around him. Tí wọ́n bá wá rí Ìgbòho in tó sọ lórí social media yẹn tó lè sọ sí, sọ jẹ́ ká ṣe sùúrù. Fúlàní fẹ́ jẹ́ ká destroy Ìgbòho image, character, his wealth. Àná àwọn owó nísìn bá mi á ti ní coordinator ẹwà àkáǹtì ó ti wọbẹ̀ bí a bí 2 million. Owó yẹn náà tó ló ń dùn ẹ̀yìn, ibi tí ẹ bá ti ṣe ni máa ti jẹ́. No, ìyàwó mi tó wà ní London ní sí mo ní fowó ránṣẹ́ sí, àwọn ọmọ ló jáde nísìn, ìyàwó mi ò béèrè owó lọ́wọ́ mi lóòótọ́, but ní ìparí oṣù yìí mo gbọ́dọ̀ send owó lé sí, mo fẹ́ mo kọ̀, mo gbọ́dọ̀ wá owó láti send sí ìyàwó mi. Iṣẹ́ kan lọ́kàn làwọn ṣe bíbà, àní ẹ̀rọ ń tọrọ owó, ó ṣe kíní kan, ibi tí ọba ti ṣe ènìyàn ti ń jẹ. But kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé a ti wá wo gbogbo ẹ̀, àwọn kan tí wá ṣe jókòó. Ṣé mọ̀ pé àwọn ọmọ Yorùbá nígbà tá ti rí game 2021 for 2 years, Igboho was, I don't think some of you understand that Igboho was pinned down in Benin Republic for 2 years. Ọdún méjì, nínú ọdún méjì yẹn Ọlọ́run meye oṣù tó lò, àwọn ìyá jagun, àwọn ìyá àwọn èèyàn tó máa wá. The only person tó wá wo Igboho òun ni chief imam ilẹ̀ Yorùbá. Yẹ́ pé ni chief imam, bàbá Ìlọrin, ìmáàmù Ìlọrin. Ẹni kó fún wa ní date ọjọ́ tó wá wo Ìgbòho ní Benin Republic throughout the time tí Ìgbòho fi wà nínú prison. Mo kọ̀ mọ̀ọ́mọ̀ mú yẹn wá kó on record. Ẹni kó màmá tó bí èmi ó ra ticket ó wá nígbà tí mo fẹ́ wá Ìgbòho ní náà. Ó ní coordinator, ó ní tí Muhammed bá wá bá kinní kan, ẹ ṣáà mọ̀wé mọ̀ pé mi ò mọ̀wé pa.
That was when he came to London. Tó tún fẹ́ dìjà. Olóyè Kóìkì nìkan kí ló dé? Ẹ̀dẹ̀ tuntun padà lọ. Ó ní òun wá wo agbẹnusọ òun. Ẹ lọ wo fídíò yẹn, ó sì wà lórí social media. Bọ̀ mo rán màmá mi wá. Torí mo fẹ́ bá olóyè sọ̀rọ̀ kan, mo lè fi sọ́tò orí fóònù. Mo wá gbé ìyá tó gbé mi dìde. Kò sọ̀rọ̀ tèmi mo wá sọ. I am talking about why is it that they wanted to destroy everything around Igboho? Have you ever thought about it? Ọ̀rọ̀ tí mo ń sọ ìṣẹ́ mọ̀ pé mo rí ní sọ̀rọ̀ débi báyìí. I always talk about Igboho, but have we ever thought about kí ni agenda pé wọ́n fẹ́ jẹ́ kí Igboho wá sílẹ̀ Yorùbá mọ́? Kí ni reason? It's not because of Tinubu. Ẹ gbọ́ mi dáadáa, kò ń ṣe torí Tinubu. Tinubu knows the love that many millions of people have for Igboho, and he knows what that implication can be, and that is why a ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá pátá tó bá lè mẹ́kẹ̀ dé Ìbàràpá níjọ́ Sunday ẹ máa bọ̀ níbẹ̀, ẹ pàdé mi àti Igboho lágbára àwọn tó láyé tó lọ́run, gbogbo wa máa wà níbẹ̀. Torí àwọn ọmọ Ìbàràpá wọ́n fẹ́ fi oore hàn, wọ́n fẹ́ fi oore pé Fúlàní ò dúpẹ́ ní gbogbo axis yẹn mọ́, ẹ lọ confirm it. Fulani ò dúpẹ́ ní gbogbo area yẹn mọ́, but before that, this is the job of Fulani and the atrocity that they've done for many years. Ṣé fáànì yẹn ṣé kò pọ̀ nínú broadcast? Ẹ ra air condition fún mi àti ní kẹra fẹ́ fún wa lówó ká ra air condition, but tí fáànì yẹn ò bá pọ̀, oru yẹn pọ̀ díẹ̀ lálẹ́. Let's come now to the broadcast of why Ibarapa. Níbo ni Ìbàràpá gangan wà? Èmi náà mọ̀ bẹ̀ tẹ́lẹ̀. Ok, wọ́n ní kò show lórí broadcast ẹ ṣe gan ni. Ẹ má bínú pé mo dárúkọ, mo record. Tó bá ti pé 1 hour, I drop it, àwa kí gbogbo yín dáadáa. Mo wá play audio táwọn Haúsá, mo ti wà ní group àwọn Haúsá báyìí, WhatsApp group wọn. Ìtàn sọ mo gbọ́, but ó ní audio kan tí mo ṣáà ń gbọ́, indigenous, apalabra, we Haúsánà làwọn máa ń pera wọn. Ẹ̀yin tẹ́ bá wá gbọ́ Haúsá, ẹ wá bá mi ṣe translation ẹ̀ send ẹ̀ sí mi. Mo kí gbogbo yín pátápátá. Let's start taking it one at a step. Àbí one at a time rather. Mo type in Ìbàràpá sórí Google. Mo ní Google. Kò ń ṣe tó lè fi parọ́. Tó bá type ẹ̀, tó bá gbé wá, ó wà ńbẹ̀ nìyẹn. Tó ò bá gbé wá, kò sí ńbẹ̀. Má máa jẹ́ káwọn kan sọ fún ẹ pé a ti gba country, ẹ lọ sórí Google. Sórí gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọ̀dọ̀tí ni. Ìbàràpá méje ni wọ́n pè wọ́n. I hope I'm right. Ṣé méje ni? Tí bá wrong, ẹ tètè correct mi lórí comment section. Mo mọ̀ ọmọ mọ́tò Donald Trump ó kọjá bẹ́ẹ̀. Inú ẹ̀ náà ni Putin jókòó sí. Lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Historically, one day we will raise the flag of Yorubaland. We will raise the flag of Oduduwa across every part of Yorubaland. It will happen in my lifetime. Kò ní pẹ́ mọ́. Ìbàràpá, èdè English la máa fi kà, ẹ má bínú pé mo ní lè ṣe Yorùbá ẹ̀. Ìbàràpá refers to both a specific Yoruba people group and the geographical region they inhabited in the southwestern part of Oyo State, Nigeria. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé kò sí 1914 amalgamation, they would have just ended there as Southwest Oyo State. But because we've got in Nigeria, every time they talk about Southwest, they will add Nigeria to the back. That is where we want to disconnect from. The land belongs to us. Ìbàràpá sì jẹ́ tiwa. Ogun State is ours. Ondo State ilẹ̀ Yorùbá ni. Lagos State ilẹ̀ Yorùbá ni. Ọ̀ṣun ilẹ̀ Yorùbá. Kwara ilẹ̀ Yorùbá. Kogi ilẹ̀ Yorùbá. Even Edo, táwọn wá dẹ̀ fáwọn ṣe pẹ̀lú wa. But what am I trying to say there? Tàbá ní we will exit Nigeria, a máa kúrò ní Nigeria. Ṣé lẹ́lòmíì máa ń rò pé bóyá ilẹ̀ tá à ń sọ yìí, ẹ bá mi comment, ẹ bá mi share, ẹ interact. Wọ́n máa ń rò pé bóyá in tá à ń sọ ilẹ̀ yẹn pé ṣé Koiki tá bá ti gba Yorùbá nation, ìyẹn lẹ́lòmíì ṣe máa ń béèrè pé ta ló máa jẹ president yìí. Wọ́n fẹ́ lè béèrè pé ṣé ilẹ̀ yẹn náà, ilẹ̀ tí mo kọ́lé sí, ilẹ̀ tí mo ti ń ṣe business, tí mo ti ń tẹ̀pà, tí mo ti ń ṣe bread, tí mo ní radio station, ṣé a máa move kúrò lórí ilẹ̀ yẹn? No. The only thing that will change across every part of the Southwest is Nigeria will no longer be used
Nigeria will be disconnected completely. The land is still ours, just as they've said it here. And I'll quote again. Ibarapa refers to both a specific Yoruba people who are also Nigerian people. Listen to this very well. Nobody is saying that Nigerian people, one Ibarapa Yoruba people. Kema charge phone koma lokumo wa lẹ́nu. Ẹ má bínú ite wà ní orí social media pé I manage interfering broadcast listening since we don't have okay, oti dúró da ẹ má bínú ite wà lórí Koiki lórí Instagram. Mo fẹ́ adjust kó lè okay. Ó ti lè padà dà bẹ́ẹ̀. Mo kí ogun ite wà lórí jókòó. Wọ́n lè refer bẹ̀ sí Nigerian people because kò sí nǹkan tó ń jẹ́ Nigerians. The word Nigerian was only added to the southwest, the Yoruba land in 1914. The day we removed Nigeria, it remained the same land, same people, same language, same culture. Does not mean that ní báwọn ẹ̀yà tó kù ṣe ẹ̀yà tó fẹ́ wá sórí ilẹ̀ wa. They want to travel down, they will do the same thing as they want to travel to South Africa. A Nigerian will need a visa. I am not talking about a British passport holder, American passport holder, a Nigerian. But when we become an independent country, a Yoruba government will work with South Africa, will work with Ghana, will work with all the countries as it was before in Nigeria, but without using the word Nigeria. Into of any báwo nìyẹn ṣe gbọ́dọ̀ dìjà, báwo nìyẹn ṣe gbọ́dọ̀ di tí ó di big deal. And we are not the only one that is demanding that we exit Nigeria. There are others like the Awusana. The area now, this is where Igboho came into the issue of Ibarapa. Mo kí Ajagun lẹ́ẹ̀kan sí. Àwọn tó mọ èmi ò mọ genesis of why Igboho decided to stand for his people, but later tí mo bá Igboho dé Ibarapa tàdé Gangan mo rí bàbá Aborode. Many of you might not have seen him. I was privileged to be there when I was looking at Igboho. I was looking at bàbá Aborode. Ṣé mọ̀ pé ìlà kan náà lọ́dọ̀ kọ sójú ìlà tí bàbá Aborode tí Fúlàní pa ní Gangan òun náà mà ní Igboho kọ sójú ló kọ báyìí. Why then are we saying that the security of Yorubaland should not be given to somebody that is capable? Igboho is capable for that job. And that is why he is also, as a leader, uniting with those that probably for one reason or the other, politician. Some of them just decided to leave for whatever reason. They've come back together and they are ready now to walk in line to rescue Yoruba people. And Igboho is not saying that if OPC is ready to work with him. I'm sure some of you will say, Gani Adams. If Gani Adams is serious about security of Yorubaland, why not? But he needs to show it. Not by talking, not by just saying, he needs to show it with evidence based. I have always told you, I know Gani Adams before Igboho, and I travel with him to those states. He's on record. Gani Adams is still alive. So when I talk about Gani Adams, do not ever misquote me by saying, no. When I was going to Ondo State, near Akoko, Johnny Igboho started after Tolulope Tili was killed. There is something about Ibarapa that many Yoruba people never know. Eminomo. It has one of the most fertile land, or fertile soil, rather. Yes, I mean the land itself, but the soil. Tobani Ibeye, tó bá jẹ́ pé pọ̀pọ̀ torí ẹ̀wú báyìí ló fẹ́ gbìn síbẹ̀ ó ní di fertilizer. Ṣé rí ilẹ̀ ta fi ń ṣeré land tèmi àti ẹ̀ ta fi ń ṣe gẹ̀lẹ̀dẹ̀ tá take serious àwọn tó mọ̀ nípa ẹ̀ wọ́n jókòó tì lọ́rùn. Ṣé mọ̀ pé Sẹ́ríkì Gangan
has been in that axis. Kò kúrò níbẹ̀, kò wá sí Lagos, àwa ń lọ sí Lagos, à ń struggle, a lọ ń ṣiṣẹ́, a máa wọ mọ́tò, a máa débẹ̀ lálẹ́. Seriki Igangan was sitting in the Ibarapa axis, or Igangan rather, for over 30 to 40 years. Lónà ó ti wà níbẹ̀. Kí ló ń ṣe níbẹ̀? Ó ń bímọ síbẹ̀, ó ń ṣe dédé níbẹ̀, ó tún wá padà di terrorist mọ́bẹ̀. Ìgbòho wá ní okay, but kí Ìgbòho tó sọ pé okay yẹn, Ibarapa, according to what we know, it's known. Tó bá sọ pé nǹkan is known. Àwa ọmọ Ìrọ̀mọládé, we are known for something, but Ibarapa is known for its fertile farmland. Fertile. Let me quickly give you the English dictionary, because òyìnbó yẹn máa ń pọ̀ jù fáwọn tá a lọ sí school báyìí. Torí òkúùtù lèmi náà à lọ sí school. The word fertile, F-E-R-T-I-L-E. Àwọn ní spell bẹ́ẹ̀ ní London or ní UK. A sọ pé Freddy, Echo, Romeo, Tango, India, Lima, Echo. Àwa ṣe sọ pé fertile. Of a soil, land, soil. Bẹ́ẹ̀ni, action speaks louder than words. Soil, soil, the land producing, capable of producing abundant vegetation or crops. Ntí Fúlàní fi gbà lọ́wọ́ wa nìyẹn. Not just in Ibarapa, but across every part of Yorubaland. A fertile land that is meant to be producing, capable. Ó kọ́kọ́ sọ pé producing. Wọ́n sọ tí wọ́n sọ pé or capable. Òyìnbó méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Producing mi pé mango ló fẹ́ gbìn sí ọ̀nà gbogbo Ibarapa axis yẹn. Ìwọ ṣáà da èpo mango dá síbẹ̀, máa wẹ́tẹ̀, máa yọ gbogbo àwọn wíìdì kúrò lára ẹ̀, fún lóṣù méje, fún lóṣù kan, oṣù kan ní ọjọ́ mẹ́ta la, whatever, you will realize that wow. Mo kí gbogbo ẹ̀yin aláàjì ẹ̀tẹ́ kí mi, ẹ má bínú pé mo dárúkọ yín, mo ń record ni. Tàbá dẹ̀ ń record torí pé tàbá ń dárúkọ àwọn tó ń gbọ́ ó lè confuse wọn, wọ̀ gbogbo yín náà ni máa kí. Àdẹ̀kanjú lálẹ́ torí a máa raise owó tá a sì ní lápò, account balance yẹn ó lò díẹ̀. Owó epo ti jáde, owó hòtẹ́ẹ̀lì, àwọn ẹ̀ kò dẹ́ ń ṣe jọ́kan, ìrìn àjò jọ́kan ni àwọn ẹ̀fẹ́ rìn kò ṣe. Tó bá kúrò ní Ìbàràpá, wọ́n ń gbéra lọ sí Èkìtì, láti Èkìtì wọ́n máa padà wá sí Àkúrẹ́. It's not a day journey. When we are talking about Ibarapa, a fertile land, a land that is so fertile that wàhálà tá à ń ṣe láàbroad kò bá tẹ̀ dá. Tó bá jẹ́ pé Ìbàràpá ló ń supply gbogbo gàrí tá à ń jẹ ní gbogbo Europe. Ṣé mọ̀ pé mi àti iná máa wà òkè ní London, àwa òkè ní Italy, because àmì ṣiṣẹ́ púpọ̀, àwa la máa jẹ́ táwọn bá ti ń sẹ́ǹdẹ̀ wá, àwa la máa gbà á. Èèyàn kan ní what you are saying is the truth, same as Òkè Ògùn. I am from Òkè Ògùn. Àwọn tó ń gbé ní gbogbo area yẹn, Fúlàní wá lé gbogbo wọn lọ. Àwa ń gun ọ̀kadà, àwọn kẹ̀kẹ́ márúwá ní Lagos State. A fi fertile land sílẹ̀, a fi soil sílẹ̀ tó ń ṣiṣẹ́ fún wa, tí àwọn tó ní ilẹ̀ yẹn tí wọ́n jà pé kí Fúlàní má gbà lọ́wọ́ wọn ní 1804 nígbà tí Fúlàní gba ilẹ̀ Haúsá. Because wọ́n try láti gba ilẹ̀ Yorùbá bí àṣà bàbá wa àṣà. A ní wọ́n lo ète, but àwọn kan náà yí padà. Fúlàní is the same as Britain. Tó bá ń gbọ́ ẹni tó ní ète jù láyé, Britain ni. Britain la máa bẹ́ rẹ́rìn báyìí tó fi pa MKO Abiola mọ́ wa lọ́wọ́. Tẹ́ bá rántí pé MKO Abiola, the last media tó bá sọ̀rọ̀ nígbà tó fẹ́ wọnú mọ́tò, everything will be fine, everything will be fine. Wọ́n ń gbé lọ nìyẹn, everything will fine o. MKO spoke to BBC in London. The same BBC tí mo sọ fún yín pé is a British broadcasting, is a biased broadcasting corporation. Ìwọ wá rí BBC Yorùbá, inú ẹ̀ wá ń dùn. BBC Yorùbá is ṣé mo right? Yoruba nation. Maybe some of you don't know that. I am giving you the expo today. I am not against our staff one, but the BBC Yoruba is an agenda to destroy Yoruba people using that media.
ẹ̀yin tí àwa ń bẹ̀ yín ní kẹ̀kẹ́ fún wa lówó à ń bẹ̀ yín ní àṣàkọ̀. Do you know that wọ́n bí mi dá ní UK kí n má san TV license mi? My TV license is now being used to fund a BBC Yoruba that doesn't have any impact for Yoruba people. Bí mo gbé ní UK nísìn tí mo gbé ní UK, as long as I still have my record in the UK, whether I switch on my TV or not, I must pay TV license. A TV license in the UK is nothing less than £40. Lára £40 tèmi lọ́ fi ń fund the BBC òfò tó wà tó ń pè ní BBC Yoruba. I am not against their staff, don't misquote me. Because the BBC has the fund and they are using that fund to talk about nonsense that Yoruba people will not benefit. What do you benefit? Excuse me. Kí lẹ benefit látara BBC Yoruba? Mo kí màmá tó bí mi lọ́mọ, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí yín mà. Ẹ bá wa fi account síta, màmá mi náà máa fi 100,000 naira sí lálẹ́ màmá dáadáa. Let's go back. Ẹ̀yin staff, iṣẹ́ tẹ máa ṣe, ẹ máa fi account síta, ẹ má jẹ́ kó pẹ́, ẹ máa jù síbẹ̀, especially the first bank and the OPay, because naira la need. Àti disburse owó epo nìkan àárọ̀ ọ̀la pẹ̀lú pavilion àdẹ̀fẹ́ káwọn ọmọ ẹ̀ dárìn. Because a mọ̀ pé tọ́ bá ti wọnú Ìbàràpá axis o security wọn bọ̀kọ́ tó débẹ̀ ńkọ́. Mo kí ẹ̀yin tí ẹ̀ ń kí wa ẹ ṣé gan ni. Let's move swiftly. Ibarapa again is known for its fertile farmland, is famous. Ẹ gbọ́ bíbá tó bá nìkan famous. Ṣé rántí pé nígbà tí Barrister kọ́lọ̀ fọ́run kẹ ìlú wo ni Barrister lọ tó ní ibi báyìí dà bígbà tí yàn wà lọ́run, ta ló rántí state yẹn? Ẹ jọ̀ọ́ sáré bá mi kọ sínú comment section. Ó ní state tí tó lọ kọrin tó ní ẹ dẹ̀ sọ pé kò sí ọ̀run láyé, ọ̀run ni bíbá yìí o. State wo ni? Was it Florida? Tí Barrister lọ kọrin tipẹ́tipẹ́ kó tó kú. Because that state is famous, just like ẹni tó fẹ́ lọ wo Barbie ní Paris. Àwa la ní gbogbo kìíní yẹn o. Ṣàngó gbogbo ẹ̀ pátá wọ́n ti convert ẹ̀. Orlando ẹ ṣe ẹ má tètè bá mi fi sínú comment section. Barrister lọ kọrin ní Orlando, ó wá ní ẹ sọ pé kò sí ó ní kò sí ọ̀run láyé, ọ̀run bẹ láyé. Because èmi ò dé Orlando rí, Barrister fi kọrin, gbogbo alárántí tí orin yẹn. Ṣé Florida náà? Florida. So ibi tí Miami wà náà nìyẹn. Miami ó má tètè ṣe kí n tètè wá kí ẹ. Tètè ṣe kíákíá tá a bá ti kúrò kí ẹgbẹ́ ẹ̀fà kan kí n tẹ̀ wá jókòó sí Orlando kí n ṣọjọ́ méje mẹ́. Wọ́n ní Ìbàràpá tẹ̀ rí yẹn tí Fúlàní fẹ́ lé Ìgbòho kúrò àtàwọn ọmọ Ìbàràpá àti gbogbo Òkè Ògùn, torí gbogbo bẹ̀rẹ̀ náà la máa pè ní Òkè Ògùn. Ṣé mo right? Ẹ jẹ́ bá fi sínú comment section, ẹ ràn mí lọ́wọ́. Because Ìbàràpá ni mo type, gbogbo mọ̀ pé Òkè Ògùn ló ń pe gbogbo axis yẹn náà, Òkè Ògùn. Wọ́n ní it's not just known for its fertile land, it's famous as the food basket of Oyo State. Nígbà tí mo wá rí eléyìí, how can we talk about the food basket of Oyo State? Ebi kátẹ sọ pé ebi fẹ́ pa wá pa ní Ogun State, ebi fẹ́ pa wá pa, Ọlọ́run jẹ́ kí ebi pa wá, mo kàn fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀ ni o, torí Yorùbá burú lẹ́lọ́ máa ní Koiki ní ebi máa pa wá pa. Wọ́n ti bá wa fi account number síta. Mo kí bàbá wa Ṣóbuyì, mo kí ìyàwó kan náà ní Belgium. Àwọn méjì bí àyàn mẹ́ta tó fún wa lówó nìyẹn látàárọ̀ tí àwọn èèyàn rẹ̀ ti wo program wa, mo lọ wo view at least over bí 2,000. Ẹ má ẹ̀ka ṣe bẹ́ẹ̀, mo bẹ̀ wá. Ibarapa is famous for the food basket of Oyo State. Kí ló dé táàrí enough food stuff nínú Oyo State? Kó wá cheap gan rẹpẹtẹ, káwa diaspora wa come in. Ẹ rántí chief coach bàbá yẹn mi àti wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn program. Bàbá tó lóun ní ẹ ti gbàgbé tán náà wọn ní níbo lọ́ pé bẹ́ẹ̀ lógùn state láàárọ̀ yìí, mo lè ti gbàgbé ṣá. Tán ní farm àwọn ti abandon ẹ̀ torí kò sí security. Níbẹ̀ ni diaspora máa ti come in. Kí ni iṣẹ́ diaspora? Diaspora will then be able to start the processing. Because why? Àwa ti ní pé a ti mọ̀ pé mango
tẹ́yìn kọ̀ pé tó ń rọ́tì ní kíákíá nítorí heat ilẹ̀ Yorùbá kò sí ọ̀kan tó jẹ́ Nàìjíríà, Yorubaland ni mo sọ. Àwa máa wá mú mango yẹn, àwa convert sí mango juice. But unfortunately, for many years, many months, àwọn ará Òkè Ògùn wọ́n lè lọ sí oko nítorí pé Fúlàní mọ̀ pé ilẹ̀ yẹn Uthman Dan Fodio ti sọ fún wọn pé ibẹ̀ yẹn ó wà lára ibi tá a máa gbà mọ́ àwọn ọmọ Odùduwà. Àwa wá ń ṣeré, à ń gé aṣọ, à ń ṣe ọdún, which is okay, but yes, mọ̀mísí mi wọ́n ti ní kí n máa ní mọ̀mísí mi, màmá mi ní TV license in the UK is £145. Ẹ̀ṣì sí náírà. Ṣé ọmọ Yorùbá dé máa pè mí náà ní £145 lórí pé mo gbé Yorùbá nation dání? Tábàdẹ̀ ti parí Yorùbá nation, kẹ máa wá sanwó yẹn sí gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá, or kẹ fún wa ní quarter of it. TV license, ẹ̀yin tẹ́ wà ń lé wọ́n pé kíní kan ní TV license, mo mọ̀ bí àwọn Amẹ́ríkà ní system yẹn ní UK, you will pay owó TV, inú tẹ̀ máa ń bí wà látà olórí ẹbí wa, ó náà wọ́n owó TV, kóun ló máa sọ TV license, it is wọ́n ń gbéyàn lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ ká padà wá. How do we resolve a issue that is meant to feed Yoruba people? Bẹ́ẹ̀ni, wọ́n ní Ìbàràpá méjèèje, Ìgàngán, Èrúwà, Ayétẹ̀, ẹ̀jẹ̀ sáré kọ́ àwọn bàbá ṣe pé àwọn tó ní làákàyè ibẹ̀ dáadáa. Wọ́n ní Ìbàràpá méjèèje, 7 ló ń pè ní méje, ẹ máa ti tẹ̀ kó sá lọ. Ayétẹ̀, gbogbo èèyàn ọmọ ìlú yẹn ẹ máa pa àwọn èèyàn yín pé Ìgbòho ń bọ̀ lọ́la náà níjọ́ Sunday the 17th, má sá lọ. Ayétẹ̀, ẹni sùúrù. Igbóọrà, gbogbo àwọn ọbẹ̀ yẹn ló fine. Àbá wa travel lọ sọ́nà ọbẹ̀ yẹn, á wá dàbí èèyàn lọ sọ́nà ọ̀run, ó jì torí pé títí ò da. Lálẹ́tẹ̀, ṣé mo pronounce yẹn dáadáa? Lálẹ́tẹ̀, tí n bá pronounce ẹ̀, tá a bá ti ń pè wọlé. Ìdẹ́rẹ̀, ṣé mo pronounce ẹ̀ dáadáa? Ẹ má bínú, Yorùbá mi náà ni o. Òkè Ògùn, all these areas are well known for fertile land tó yẹ kó fún wa ní Ọ̀yọ́, the food basket. Now, ṣé mo pé the same problem is what is going on right now in Benue State. Lalate. Benue is also meant to be the food basket in that axis. Ṣé àwọn èèyàn kì í gbin anything ní Benue State? Ṣé rí ẹ̀yin tí ẹ̀ sọ fún wa pé Jagaban Agelu wọ́n níbi kan náà tó wà kan pè ní Agelu, tàbá ti open phone line ẹ pè wọlé àkànjú. Mo dẹ̀ jí lọ bí kankan lọ́la, àti travel àti padà, adúpẹ́ fún gbogbo àwọn security, àwọn staff àjọ rìnrìn àjò, kò sí ní àjò tó kéré sáfíríkà. Èyí tẹ́ wà lórí TikTok ẹ ráyè wọlé, ẹni tó bá ní data. Ìgẹ́nà, èwo tún ní Ìgẹ́nà, ọ̀pọ̀ níbẹ̀ yẹn, ẹ ṣáà máa bá mi fi sínú comment section, we pick them up. Now, if Ọ̀yọ́, the whole area of that Ibarapa axis or Òkè Ògùn, gbogbo area yẹn ṣá, mo kàn lo Ibarapa as part of the conversation, but we know that I'm talking about Èrúwà. Wọ́n tún pè bìkan ní Èrúwà, wọ́n ní Èrúwà náà tún wà. Gbogbo èèyàn ọmọ ìlú yẹn bólẹ̀ wà, ẹ máa dáwó fún mi lálẹ́ yìí o. À ń lọ sádùúgbò yìí, ẹ pèlé, ẹ sọ fún àwọn ará ilé pé Ìgbòho ń bọ̀ àti Kóìkì àpéwá. Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ dúpẹ́ fún Ìgbòho, àwa náà fi wá fi ẹ̀mí oore hàn fáwọn ọba yín níbẹ̀. Oyo State should be supplying all the food that we need within the Yorubaland. Benue State should be supplying all the food. A máa ń gbọ́, ṣé mo pé mi ò tẹ̀ wá gbọ́ Oyo State as a food basket? How many people have heard about this? I'm hearing this for the first time. Mo parọ́. Mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn wọ́n ló pọ̀, ó tóbi. But I am seeing that Google under AI overview is telling us now that
That area is famous as the food basket of Oyo State. Amakongbo, Benue, the food basket. Bẹ́ẹ̀ni Igogon ní ti Baba Aburode ti Oloye lọ, and I was there in 2021 in January with him. And it's a privilege that we'll be traveling back to that same axis to see that things have calmed down in the last few years rather than how it was in 2021. A fẹ́ lọ ṣèdúpẹ́, wọ́n fẹ́ dúpẹ́, àwọn náà fẹ́ lọ dúpẹ́ pé ìtọ́lóye ṣe yẹn a lè replicate ní gbogbo states tó kù if they are really genuine. Ẹ bá mi double tap. What I call gbogbo àdúgbò yẹn náà sí bíbá, I'm going to mention it now. Now, Oyo is a food basket. Àṣemáwá ń gbọ́ Benue nìkan. Ṣẹpẹtẹrì, wọ́n níbi kan náà tó wà tó ń pè Ṣẹpẹtẹrì. So quite a lot in that axis. Ọpẹ́lọpẹ́ ọba Elédùmarè àti ọpẹ́lọpẹ́ Ìgbòho. Kò ń ṣe ọpẹ́lọpẹ́ presidency because Fúlàní tó ń pè ní Buhari kàkà kó ṣe the needful síbẹ̀ kò ṣe. Governor àwọn náà ṣe kankan. President Tinubu tó tún wá wà níbẹ̀ nísìn ó jẹ́ kó wá empower àwọn Àmọ̀tẹ́kùn kó gbébọn gidi fún wọn kó jẹ́ kó wọnú gbogbo forest reserve wa táwọn èèyàn lè dé torí àwọn Fúlàní ti jẹ gẹ̀bá mọ́bẹ̀ àbí gàbá mọ́bẹ̀. Now let's go further. If it's famous for the food basket and is the location of numerous agricultural ventures, that means there is an agenda to destroy Yoruba people. Agenda yẹn real. Èyí tẹ̀ ń kọ́ pé kò real. À ń sọ fún yín pé agenda yìí real. Tó bá ti febi pààyàn kí ló tún kù? Tó bá ti febi pààyàn kí ló tún kù? Ẹni tẹ́bi ń pa á jẹ oúnjẹ ọ̀tẹ̀ ẹ̀. Kò ń ṣàwátà wà ókè tá a ti jẹ àti tí mo jẹ lọ́dọ̀ Olóyè. Ó kọ̀ ẹ́ pé mo máa láti mọ mi díẹ̀ sí tí bá máa tún bí a fruit bí a kì í mọ ọsàn. Ibi òpó Olóyè, I saw him when they were èmi sọ́tọ̀ wọ́n bu tiẹ̀ sọ́tọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo 60 million plus, because à ń ṣe 60 million, so a máa sọ pé 60 million plus Yoruba people, ṣé bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ń gbádùn? This is the reason why Igboho is worried about the insecurity in Yorubaland. Mo kí gbogbo ẹ̀ tẹ́ ń kí wa, gbogbo yín náà ni máa kí. Mo fẹ́ kí ọdún yẹn kó pé 1 hour exactly, and then we will stop that and we will return back to calls, and also many of you will also interact with me. So ẹ máa múra sílẹ̀ láti darapọ̀ mọ́ wa. Ẹ tó bá ń gbọ́dọ̀ ẹ̀ tó fẹ́ rí fídíò ẹ̀ máa lọ sórí YouTube wa. I'm going to read now without doing too much analysis on this issue. Màá wá sáré sọ àwọn problem tó ti ṣẹlẹ̀ níbẹ̀ yẹn in the past, prior before today, so that kó lè wà on record pé kò ń ṣe pé Ìgbòho kan wá sílé nísìn, ó sì wá sílé pé táwọn ibì kan bá wà secured, àwọn ibì kan tí wà secured, we still need to secure the Yorubaland. Ìyẹn end the self-determination, ìyẹn sọ pé compromise. Ẹ lè sọ fún wa nísìn pé kí ni reason tí Trump àti Putin ṣe ń pàdé, òun láṣì ń gbọ́ yìí, òun ló sì wà lórí Sky News tí wọ́n wà ní èmi ò pé kúrò bẹ́ẹ̀ òun ni. Another meeting, this time with Zelensky. So Putin has masterfully shifted the goalposts here. So don't come and tell us that because Igboho is asking for security, then ó ti compromise. Kò ṣe Yorùbá nation mọ́. Ṣé Trump tó rí Putin nísìn, ṣe lè sọ pé Trump ti compromise? He wants to end the war. They want to look at how to manage the crisis that has killed many people and destroyed lives and properties. Àwọn ọ̀dẹ̀ tí ìdájà sílẹ̀ torí pé a kì í ṣe àwọn tó fẹ́ dá wàhálà sílẹ̀, and that is why we have been doing it in the way. Kò ń ṣe pé àmọ́ ta lè ṣe. Ìgbòho tó bẹ ojú bẹ́ẹ̀ lọ́nà ó fún ní leadership yẹn ni. Tí Ìgbòho bá pé gbogbo àlàmù tó lè ṣẹlẹ̀, and that is why we are saying to the president that anytime wọ̀nyí ẹ má fojú parẹ́. Let us take away the wanted out of his name. Let's only kete ba fún ní security yẹn. I will work with people that you give it to. What more do you want him to do? Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ security Ìgbòho, tẹ́ bá dẹ̀ fẹ́ fún ní freedom, ẹ ta counter.
I hope it's not going to be like that. I hope not. Igboho will still live his life in Germany. He will continue to advocate for the insecurity in Yorubaland and the right to self-determination, because Igboho's right to self-determination cannot be negotiated for anything else because he's asking for insecurity. And I've already explained that. Fáwọn tó sọ pé àwọn gbọ́ tí ọba bàbá wa Olúgbọ́n wọ́n sọ pé Tinubu ti 2031 ohun bàbá wa Olúgbọ́n tó sọ bẹ́ẹ̀ nìyẹn, àwọn làwọn náà wọ́n fẹ́ bẹ́ẹ̀. Ìgbòho ní tóun wá bá bàbá fún ni pé ẹyọ wanted kúrò lórúkọ òun lọ sí Germany, òun fẹ́ gba passport. Kò ń ṣe pé ó lọ. I have the evidence with me. Tí wọ́n sọ fún ní embassy ní Nigeria ní Germany pé no, we can't give you a passport. You are not entitled to any Nigerian passport. Many of you also have a Nigerian passport. You are a British passport holder, but you still carry a Nigerian passport. Oh, so Igboho need to go. So I think we're in Nigeria now, so he's still entitled to have a Nigerian passport. Yes, he has a right, because Nigeria is not yet dissolved officially. So don't come and tell us that kí ló fẹ́ fi passport ṣe, kí ni òun fi passport tọwọ́ ẹ̀ ṣe. Because I know some of you will start saying kí ló fẹ́ fi Nigerian passport ṣe. Some of you also have American passport, but you also hold a Nigerian passport. Torí pé tó bá fẹ́ lọ Nigeria, ó fẹ́ lọ gba visa. So Kawa, very careful if you are thinking in that direction. Pé kí ló fẹ́ fi passport ṣe. Yes, only passport to fit travel ní sí. Táwọn Germany fún. I have seen it. I don't have to go into all the details. And we are grateful to the German government. Because wọ́n mọ̀ pé Igboho kì í ṣọ̀daràn. Wọ́n mọ̀ pé látijọ́ tó ti ń gbé ní Germany pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n sọ pé criminal ni. Wọ́n rẹ̀ sọ pé olè ni. He has business in Germany. He has children in Germany. But he's still entitled to a Nigerian passport. But the Nigerian passport cannot be given to him because his name is wanted. And the same man I've traveled with him, like I've told you earlier, Koikimedia wanted. So where is this correlation happening? Why is the AGF, the new Attorney General of the Federation, Malami was a Fulani man. We know what he wanted to do, to destroy and tarnish the image of Igboho. Lateef Fagbemi is the one that is there right now. Why are they not looking into the case of Igboho anymore? Why are they running away from the case of Igboho? In any case in the world, any government in the world, there are some cases that are special. You will have to review it through your AGF, Attorney General of the Federation. Malami is the one that put Igboho in this situation to lock his account, take him away. Fagbemi is not a Fulani man. He's a Yoruba man. Tinubu is a Yoruba man. Yes, he might not be happy with what Igboho is doing. There's nothing wrong in that. Tinubu was not happy with Abacha as well at some point. Tinubu also ran out of Nigeria. So don't come and tell us that the argument that we are doing right now is wrong because we are still asking for Yoruba nation. Nigeria is still a country. We will still engage Nigeria in diplomacy. And if diplomacy is not going to work, to go through the next version of the movement. But that is not something that we reveal on the social media. But for now, freedom from Igboho must be listened to by the presidency. And we are grateful to Oba Olúgbọ́n. So Oba Olúgbọ́n sọ pé Tinubu to 2031, that is his own choice. Not Igboho's choice. Not Koikimedia's choice. Not Baba Akintoye's choice. But that does not mean that Tinubu cannot look into the issue of Igboho. Let's come back, and I'm going to read this without any more interruption. Ibarapa refers to both a specific Yoruba people group and the geographical region they inhabit in the southwestern part of Oyo State, Nigeria. The area is known for its fertile farmland. It's also famous as the food basket of Oyo State, and is the location of numerous agricultural ventures. Ibarapa axis Okeogun, Ayete, Igboho, Lalate, Idera, Okeogun, Agelu, Erua, and all those areas. You all know what I'm talking about. The region
The region is comprised of the Ibarapa Meje, which includes the town of Igagan, where Aborode was killed by a Fulani man. Erua, Igboho, known as the home of twins. Idere, Ayete, Tapa, àti Lanlate. You are the program, kí ló ṣẹlẹ̀? Quickly. Eh? Okay, well, I'm on the program. Yeah, kí ló ṣẹlẹ̀? One day I keep on the Tani. Grandma at Ansibuki. Okay, all right. Màá pẹ́ tó bá ṣì wà bẹ́ẹ̀ mú àlórí live báyìí. Everybody ẹ̀ ń gbọ́n content sọ. Okay. Bá máa kí wọn. Oh, okay. Mú àlórí live. Kò gbé síbẹ̀ gbé flash video sí wọn kíkọ kí wọn ọ̀tẹ̀tẹ̀ lẹ́nu ẹ má bínú family mi. So ẹ má bínú ẹ̀yìn wa all wọlé ló interrupt. Now the key aspect of Ibarapa people, Ibarapa are a distinct Yoruba people, group with deep historical roots in the area. Wọ́n fi gbàmọ́ wa lọ́wọ́. Geographical or geography. The region is located in the southwestern corner of Oyo State. Economy. Agriculture is the dominant economic activity with crops like cassava, yam, melon, cocoa being grown. The area also hosts various agro-allied businesses. Culture. The name Ibarapa comes from a local cultivar of the melon plant, Egusi Ibara. The region has a rich cultural heritage, including traditional crafts like weaving and blacksmithing. Home of twins, Ibeji Posi. Igboho in the Ibarapa Central Local Government Area is famous as the home of twins with the high birth rate of twins. Wọ́n máa ń ṣọdún twins l'Amẹ́ríkà. Ìjọ ọ̀la wa ṣe gbẹ̀yìn. Tọ́ba tẹ̀ ń ṣe ṣó lè dàbí. The area is divided into several local government areas called the LGA, including Ibarapa Central, Ibarapa North, Ibarapa East. Attractions. The area is home to attractions like Ideri Hills and the host institutions such as Oyo State College of Agriculture and Technology. I don't know if that is still fully functioning. You can see why àwọn tó wà níbẹ̀ yẹn wọ́n dúpẹ́. I'm just looking at Oyo State College and Agriculture quickly to see if we can bring anything out of that area. April 2026, Oyo College matriculated 2,268, secured 25 new accreditations. Oyo Agri College to begin degree program as soon as NUC visit, January 2025. Another one month ago, Oyo College workers began indefinite strike over delayed salary. Níbi tí wọ́n ní famine ti jẹ́ kí ó jẹ́ nǹkan tí ebi ò ní pa gbogbo wa, wọn san salary fún wọn. May 23rd, 2025, Senator Buhari congratulated constituency on establishment of Federal University of Agriculture and Technology, Okeho. OYS Tech staff embark on indefinite strike over delayed salaries, want Makinde to urgently intervene. Staff of the Oyo State College of Agriculture and Technology, Igboho, have begun an indefinite strike. I don't know whether they've resolved that issue. This was 1 month ago. Inside Oyo.com, you can see why a country, Nigeria, is having a big impact on our lives. The more we stay in Nigeria, the more life will be lost. Ẹ wo gbogbo ntaka, ṣó jẹ́ kó máa ké, ó jẹ́ kí gọ́vùnà máa san sálárì fún àwọn tó ń ṣiṣẹ́ ní agriculture, Oyo State College of Agriculture and Technology. Tá bá ń sọ pé wọ́n tẹ̀ san sálárì fún gbogbo èèyàn pátá, ṣé àwọn èèyàn lẹ́ẹ̀kan máa jẹ gbèsè kan máa san sálárì fún ní 2025?
This was 1 month ago. Makinde appoint a chairman governing council board members for Oyo Tertiary Institution. March 10, 2025. Oyo Tertiary Institution shut down as workers embark on indefinite strike. These are all the news that came out of Oyo State College of Agriculture and Technology. I'm shocked with taba dobe nisi. Wọ́n lè má ní computer tó ṣiṣẹ́. I'm shocked with wọ́n níná. I'm shocked with gbogbo research center wọn eku ló ń jẹ gbogbo ẹ̀ káàkiri gbogbo ẹ̀ ti di. I'm shocked with toilet wọn ní ṣe rí. Why are we like this? Tí a dẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá níbẹ̀ yẹn ó yẹ kó máa feed wa. Àwọn tó máa fi feed wa ẹ̀san salary fún wọn. Ibẹ̀ kọ́ la fi lọ. Now, some of the atrocities that has happened around that area, mo kàn type pé bandit attacks Ibarapa, Oyo State, and I'm just going to quickly look at what came out of it. 1 month ago, Oyo State approved 7.7 billion naira for 2 surveillance aircraft to combat insecurity. I don't know if that is already active. Bí àyàn máa wà active do Oloye Igboho lọ, so ká kúkú sọ fún Oloye pé Oloye kí lẹ̀ ń yọra yín fún? Wọ́n mà ti ra surveillance aircraft tá a máa wò látòkè kí ló ń ṣẹlẹ̀ nsàlẹ̀ Fúlàní ń gbólẹ́wà àríyìn okay bye bó ṣe pàtó lílọ parọ́ ti dé àbẹ́ni tó fẹ́ sọ pé àníká wọnú gbó káwọn tó wọ̀n tó ń tán èwo la believe ní méjèèjì. I am not saying that Oyo State governor have not purchased this aircraft at 7.7 billion naira. It's a good thing. I will not condemn it. But èwo ló máa wà active nínú méjèèjì. Ṣé ètò wà lókè? Méjèèjì náà ló lè ṣiṣẹ́. Because tókè bá ń fún Ìgbòho ní information nísàlẹ̀. But tí tòkè ò bá fún Ìgbòho ní information, á jẹ́ pé audio ni o. Because a mọ bí nǹkan ṣe ń lọ lọ́rọ̀ Nàìjíríà. Kó má jẹ́ pé ó ti di audio aircraft. Or kọ́ ti divert lọ síbòmíì. We know what politicians can do. Politician Yayi èmi ò bẹ̀rù wọn. Ó ra transformer fáwọn kan, ó tún ní kọ́ lọ tú. I hope pé ilé ìtọ́ra yìí ó sì ń ṣiṣẹ́. Ṣé under freedom of information ti bá ní kọ́ fún wa ní níbo ló ti ń survey àbí wọ́n ṣì ń assemble? Because according to what we are hearing now, 1 month ago wọ́n ní wọ́n ti ra 7.7 billion. Ṣé ó ti wà active? Ṣé a lè bi gọ́vnà Ṣèyí Mákindé pé aircraft tẹ́ ra yẹn tó fi ń survey ṣé kò lè fa ní brief kí mídíà yín bá wa sọ̀rọ̀ lórí àwọn bó ló ti lọ check nínú Ọ̀yọ́ state kí làwọn report tẹ́ rí ṣe ráwọn èèyàn tó máa ń rìn lálẹ́ pẹ̀lú kí ló máa ń pè kí nìyẹn infrared, because it doesn't matter any time in the night gbogbo ala máa ń rí tí helicopter máa lé mọ́tò l'Amẹ́ríkà mọ́tò yẹn a máa sá lọ báyìí a máa sá lọ báyìí ìwọ wèrè àti pin ẹ̀ mọ́lẹ̀ tó bá lọ báyìí wọ́n máa mú iṣẹ́ helicopter nìyẹn. Gbogbo eléyìí náà audio ni. Let's leave that. Now kí ló ṣẹlẹ̀ ní June 6, 2021 Ìgangan boys ó ń gbóná. This was in 2021 as bandits reportedly killed 20 people in Oyo State, according to the Vanguard newspaper. No fewer than 20 people have reportedly died in Ìgangan, in Ibarapa, in the North local government area of Oyo State. Oloye wọ tí mo nígbà yẹn. Yes, June lè ṣẹlẹ̀. July ni Oloye lọ́wọ́ àtàkẹ́mọ́lé. Òkú àdògán nísìn. Tinubu ọmọ kìí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ọmọ Yorùbá ní blood is thicker than water. Ẹ fún wa ní òkú àdògán àti Alhaji Fatai a fi sin wọn officially. Buhari náà wọ́n ṣàṣìn Buhari islamically. Ẹ jẹ́ káwọn tó lòkú náà sí òkú wọn. Ẹ gbókùlé wọn lọ́wọ́ kọ́ sí. Ẹ ṣé gan ni mo ti ráwọn àlá tó wọlé díẹ̀díẹ̀. Ẹ ṣé gan adúpẹ́. Let's go to the next one. Daily Post, February, almost a year after that. Ìgangan, 8 months after, Oyo lawmakers beg Makinde to fulfill promises to victims. Ẹ wò láti ọlọ́run wà tí kan ti ṣẹlẹ̀. Wọ́n wá ń bẹ Ṣèyí Mákindé pé jọ̀ọ́ àwọn tí kan ṣẹlẹ̀ sí ní Ìgangan ẹ promise wọn audio ní gbogbo ẹ̀.
tí Nigerian government, Nigerian politician tó bá ní kẹ́ máa dárúkọ Z, because most of captain àwọn footballer tó lọ play àwọn obìnrin ó ní wọn ò tí fún àwọn ní $100,000 tí Tinubu náà máa fún àwọn, ó ti di audio. Bí àwọn sì máa fún wọn wọ́n ní fún wọn, I don't know. Èmi kọ́ mo sọ, Rashida ló sọ. I hope she has not put herself in trouble. Bí àwọn kan ti ń béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀, ọmọ Rashida fáwọn náà ní kankan ẹnu gbẹ, ìbí bẹ́ẹ̀ náà ṣe máa bẹ́ẹ̀ mi náà ní ẹnu gbẹ. Let's move forward. Mo kàn fún iná àwọn problems tó ṣẹlẹ̀ ní area yẹn tí ó dẹ̀ ti dákun. Torí pé ẹlòmíì lè ní kí ni Ìgbòho wá gan-an, kí ni problem Ìgbòho? Àwọn ará Ìbàràpá náà fẹ́ fi oore hàn fún iṣẹ́ takuntakun tí Olóyè ọmọ Adéyẹmọ tó ṣe fáwọn ní area yẹn. Premium Times again June 7 làwọn kọ́tíkù tí wọn. The Igangan attack, police confirmed 11 people were died in Oyo community. June 16, 2021, ominous official silent on killings in Igangan. Ominous, òyìnbó yẹn ti pọ̀jù, ẹ jẹ́ ká lọ wá mí nínú ẹ̀. Ṣé tẹ́yìn bá ti gbá àwọn wọ́ọ̀dì bẹ́yẹn á máa dẹ́rù bàyàn. All I can see is mo bọ̀ ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Irọ́ àfihàn irọ́ ìbòlélé tí ń jáde ẹ̀ẹ́jọ́ bí lọ́lọ́run. Problem ta máa ní pẹ̀lú àwọn ilé tó ń sọ̀rọ̀ yìí sí. Ẹ̀jọ́ advert ti pọ̀ jù. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a fẹ́ change the screen yẹn. Ẹ má bínú, ẹ jẹ́ ká fi Olóyè àtẹ̀mí àtàjọ́ ń gbá lúdò. Màá wá close the camera mi. Màá wò bí a bá lè move ẹ̀kẹ́ ìtẹ́ wà níbẹ̀ kẹ́kọ̀ọ́ rí tí mò ń sọ. This all happened in Ibarapa. Mo dẹ̀ rántí, tẹ bá rántí tó fi jó palace, tẹ bá rántí pé kò náà ọmọ wa kan pè mí nígbà yẹn, ẹ bá mi pé Koiki, ẹ jẹ́ ká ṣọ́ọ̀tì gbogbo ẹ̀ down. Wọ́n pọ̀ ọmọ yẹn ní DJ Terry, Abẹ́òkúta ló wà. I believe that was when we went to Ekiti for the rally. Ṣé mọ̀ pé rally Ekiti la lọ, tó ń darí bọ̀ lé, là ń gbọ́ pé àwọn Fúlàní ti wọnú gbogbo bẹ̀yẹn. Èyí tẹ́ bá ń wà lórí Facebook, ẹ jẹ́ ń pa kámẹ́rà mi, ẹ máa rí dáadáa. This is Asigangan Palace, wọ́n jó kanlẹ̀. Àwa kọ̀ òun nígbà yẹn pé kò ń ṣe pé àwa ọmọ Yorùbá náà mọ̀ ta lè ṣe. Ọmọ yẹn sunkún, àwọn ọlọ́kọ́kọ́ débẹ̀. Ó fi voice note yẹn went viral. Ẹ bá mi pé Koiki, ẹ jẹ́ short gbogbo kìíní down. But tá bá lọ ṣe bó ṣe jẹ́ kí ara ta wá nígbà yẹn, wá sọ pé Ìgbòho terrorist, wọ́n lè sọ pé mi náà terrorist kọ́ máa wá mi káàkiri. Bàbá Akíntóyè terrorist, gbogbo àwọn tá à ń ṣe Yorùbá nation terrorist. Atrocity, ẹ má bínú torí pé a lot of things are connected to my laptop. I would have loved to bring the laptop for you to see. But this is the meaning of ominous. Ẹ jẹ́ ká lọ wo meaning ẹ̀ kíákíá. What is the meaning of that word ominous? Ominous. Giving the worrying impression that something bad is going to happen. Kí ló dé táwọn òyìnbó tó máa ń ná àwọn òyìnbó ńláńlá ẹ bá wa àwa táwa lọ sí school. Giving the worrying impression that something bad is going to happen, threatening, insuspicious. There were ominous Fulani moving all over Yorubaland, but Yoruba people say Koiki shut up, wàhálẹ̀ ti pọ̀ jù, ṣé wọ́n nìkan ni? Ṣé torí tó fẹ́ jẹ nínú ẹ̀? Ariwo ti pọ̀ jù. Ìbí tẹ̀sán nìyẹn. Wàhálà Ìgbòho ti pọ̀ jù, kí ló dé? Ẹ dákẹ́ lẹ́nu Ìgbòho náà. Kí ló ń kí kẹ́ ẹ́? Àwọn kan tẹ̀ pé ní overrated. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ ń pe Ìgbòho ní overrated. Ẹ ń sọ pé Ìgbòho pé wọ́n overrated ni. Ẹ gbé dáàdì yìí jáde. Kò sí generation yìí kan láyé for the next 1,000 years gbogbo ẹgbẹ́ lo statement yẹn tó máa ṣe tí Ìgbòho ti ṣe. Mo ní in the next 1,000 years ní generation gbogbo yín pátá kò sẹ́ni kankan tó lè jáde bí Olóyè Ìgbòho ṣe jáde.
ó dùn mí pé kò tún dùn mí torí mo ti sọ fún màmá tó bí mi àtàwọn ìyàwó mi pé àníṣe pè mọ́ lórí bíbá èyí jókòó sórí social media overrated ní Ìgbòho Ọbásanjọ́ wọn mọ tó ń pè ní Ìgbòho sẹ́ Ọbásanjọ́ wà láyé ẹ lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ òun ló máa ròyìn Ìgbòho fún yín social media yìí máa bàjẹ́ ṣá overrated tí wọ́n bá rí Ìgbòho ìwọ́n o lè sọ bẹ́ẹ̀ kẹ́nu ẹ̀ kó ya pátápátá tí èyí tẹ́ ń sọ bẹ́ẹ̀ tẹ́ bá rí Ìgbòho sẹ́yìn lè sọ lójú ẹ̀ pé overrated nìyẹn ọkà fílẹ̀ bẹ́ẹ̀ overrated Tinubu gọọmenti tó ń pè ní Ìgbòho kò ń ṣe tó ń dẹnu Tinubu ẹ mọ̀ pé gbogbo wọn mọ̀ wọ́n ra wọn dáadáa ìyá fẹ́ sọ fún president Bọ́lá Tinubu ẹ̀yẹ wanted kúrò náà kí ló dé ìyẹn lẹ́yìn máa sọ pé overrated ó jókòó sórí TikTok ó wá kan fóònù overrated ní Ìgbòho overrated ní 1000 years from now gbogbo èyí tẹ́ bá sọ bẹ́ẹ̀ pátá ìran yóò lè ṣe tí Ìgbòho ti ṣe after 1000 years ẹ sì máa lè bá ní kò lè yẹ̀yìn gbogbo ẹ̀kọ́ la máa tú sílẹ̀ ẹ mọ̀ pé wo journalist a máa ń tọ́jú nǹkan sápò ní ó dọjọ́ ẹ jẹ́ ká tètè ká gba country kí wá bẹ̀rẹ̀ sí kọ̀wé mi ẹ wá máa pé ha Sultan of Sokoto ó ń tọ̀ sára tó bá gbọ́ Ìgbòho Sultan of Sokoto ni mo sọ mẹ́rin ká tú ọ̀rọ̀ sílẹ̀ ká dé mọ́bẹ̀ Sultan of Sokoto mo ní Buhari wọ́n sọ fún the late ọbọ̀ kí n kó ọba wàjà ni bàbá wa Adéyẹmí Aláàfin èmi àti olóyè wà níbẹ̀ ni ó ní kán mú Ìgbòho sínú palace I have said this many times ó ní Buhari pé òun pé kán mú Ìgbòho sínú palace kán mú mọ́lẹ̀ sínú palace pé Ìgbòho kán mú sínú palace ìwọ̀n bẹ́ẹ̀ no inú palace ló fẹ́ mú sí palace Aláàfin àbí palace Ọ̀ọ̀ni idiot all over the place má bínú pé mo lo ọ̀rọ̀ àlùfànṣá díẹ̀ ẹ̀wọ̀n overrated ni ẹgbẹ́yàn kan jáde nídìílé ẹ̀ múyàn kan jáde fún wa nídìílé ẹ̀ tó bá jẹ́ pàwọn overrated Ìgbòho èèyàn mọ̀ wọn kírun Ìgbòho sí nlé Fúlàní ń gbọ́ orúkọ wọn yàgbẹ́ Fúlàní kò gbọ́ pé wọ́n ní Ìgbòho wọ́n yàgbẹ́ wọnú gbó Yàyà Bello bẹ̀ wá pé tell that your spokesman they speak very well make it come out this was in 2021 pé gbogbo nǹkan ti bàjẹ́ sórí gbogbo ọ̀nà Jeba bridge tán ní wọlé pọ́n ní Ìgbòho sọ pé no truck must come to southwest àwọn ní no àwọn Fúlàní tó wà nùgbó là ń bá sọ̀rọ̀ kí ní kàn wá pẹ̀lẹ́ ẹni tó fẹ́ wá tajà kó máa lọ ó ní nǹkan táwọn gbọ́kọ́ nìyàn ó ní gbogbo tó ń sọ ní north ni pé nobody should take any food stuff to Yorubaland pé Ìgbòho ti fohùn sílẹ̀ làwa nínú tí Ìgbòho sọ kọ́ nìyàn èyí tẹ́ ń pààyàn là ń sọ fún ẹ má wàá pa wá sí bíbá gbogbo oúnjẹ bàjẹ́ ní gbogbo bíríìjì tó gbé oúnjẹ sínú tírọ́ọ̀kì wọn a ní kò rí bẹ́ẹ̀ ó ní the only thing is tell Koiki that boy tell am make him come out because Sultan of Sokoto say until we hear from Koiki before we give order ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sì máa tó lọ ní diplomacy intan fẹ́ ni pé àfẹ́ ẹ̀jà bẹ́ẹ̀ má dọ̀bí díẹ̀ torí kò tó bá délẹ̀ tán àtẹ̀mí àtẹ̀wọ́ ló máa affect bẹ́ẹ̀ ni àtẹ̀mí àtìwọ́ everybody ló máa affect ṣó wá dà bẹ́ẹ̀ overrated ni ìbórí social media ni wọ́n ti sọ yẹn tí wọ́n bá tó bẹ́ẹ̀ lọ sí Soccer Junction kó lọ sọ pé Ìgbòho overrated ni ẹni tó bá ní àyánú yín ni mo sọ ẹ lọ sí Soccer kẹwàá dúró síwájú Soccer yẹn ní junction yẹn kó wá sọ pé Ìgbòho overrated ni tọ́ba
tó bá bí ẹ̀dá kó lọ dánwò lọ́la èmi ò ní sọ tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ sí Soka Junction má délé Ìgbòho ní Soka Junction yẹn kó wá sọ pé overrated ní Ìgbòho pé Ìgbòho rán sọ pé Koiki ní pé kò sọ overrated ní Ìgbòho kò sọ bẹ́ẹ̀ ní Soka Junction yẹn kó dẹ̀ dúró kò sọ bẹ́ẹ̀ tó bá bí wọ́ọ̀dà kó lọ dánwò láàárọ̀ la mo ní tó bá bí ẹ̀dá kó lọ dánwò láàárọ̀ la mo tún ní tó bá bí ẹ̀dá lẹ́ẹ̀kan sí kó lọ dánwò láàárọ̀ la èèyàn máa lè torí Ìgbòho tí wọ́n bá gbogbo wa ṣeré ń bá wa ta lúdò àjọ ń jókòó sórí iṣẹ́ àkànná àjọ ń sọ̀rọ̀ ó wá sórí TikTok ó yá ẹ lọ dánwò lọ́la èyí tí Ṣèyí Mákindé ò lè dánwò gbogbo ẹni mo fi sán èèyàn kan ní Koiki what happened in the Berlin conference in 18th century wọ́n ta gbogbo Africa ni wọ́n pín bí ẹni tó ń pín kéèkì ni ẹ mọ̀ bọ́yìí máa ń pín kéèkì ẹ mọ̀ pé kéèkì pàtí ò dáa ẹni tó ní kéèkì tẹ́ ẹ̀ bá tètè gé ti yín kúrò wàá kọ́ rí pé kéèkì yẹn ti tán lórí ibi tó gbé sí ni wọ́n ṣí ẹ̀ ní ìyẹn lọ́ fi ń pè ní scramble for Africa ní Berlin conference tẹ́ ẹ̀ sọ yẹn kò sí Africa kan tó wà lórí round table yẹn nígbà tó ń pín ṣèbí yẹn ní gbogbo tó ṣẹlẹ̀ ní gbogbo àwọn Mali Burkina Faso tó ń jára wọn lọ́wọ́ nísìn táwa wá ń sùn àwọn ọmọ Yorùbá ni wá àjókòó sórí TikTok à ń wá owó gbogbo owó tí TikTok fún mi nísìn kò tí pé £20 ṣé kò yẹ kó tó yẹn àbí kò yẹ kó pọ̀ jù yẹn òfin fara ewé pẹ́lá òfin fẹ́ kó ṣe gbogbo wa la máa rí bẹ́ẹ̀ àní kí a wà nílẹ̀ wa kó lọ sóko orí owó kó wá máa fi TikTok kó máa fi ṣe business pé ẹ wo farm mi leléyìí ẹ wá rajà kémi wá bẹ́ẹ̀ rajà kí n bẹ export ẹ̀ yẹn kan ní but how can we get out of it òun náà là ń ṣe lọ́wọ́ ìbrọ́dà mi a máa sọ̀rọ̀ torí kó má bàa dìjà torí tó bá yá ó lè dìjà o ọ̀rọ̀ ìjà yẹn èmi fẹ́ mú kúrò nínú conversation bọ́ mo ò gbàgbé o tó bá dìjà gbogbo èèyàn ló máa affect olówó ó máa affect tálákà ẹ̀mí dẹ̀ máa sùn lọ rẹpẹtẹ ni Britain ò dẹ̀ fẹ́ kẹ bọ́ nínú wàhálà yìí báwọn ọmọ Yorùbá tó wà ní Ọ̀yọ́ state máa níyà ń jà wọn ọ̀nà àfún gbogbo aṣe o ẹwọ tọkọ ominious ẹwọ ominious à ń sọ pé ilẹ̀ yìí wọ́n fẹ́ gbà àwọn kan sọ pé rọ́ ni ẹ̀ẹ̀kan pariwo lórí social media ọdún mẹ́ta nísìn president Bọ́lá Tinubu wà níbẹ̀ ṣó jẹ́ kí president Bọ́lá Tinubu wà lórí presidency kí ẹ̀rù tún máa bà wá ní south west kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà ṣe bóun ló wà níbẹ̀ ẹ kó bọ́ fún àwọn àmọ̀tẹ́kùn àwọn ò ní kẹ fún wa níbọn ẹ empower àmọ̀tẹ́kùn to kó ẹ pé tíyàn bá rí àmọ̀tẹ́kùn kò mọ̀ pé yes yàtọ̀ sí pé wọ́n ní oògùn wọ́n ní bàbá irinṣẹ́ láwọ́ Buhari náà ní kò Shehu Garba ọmọ Fúlàní òfò yẹn in tó fojú Akérédolú rí òun ló lọ lọ́nkọ́ yẹn Akérédolú try ó gbìyànjú we will not accept everything that he has done ó bá wọn fa pé kí ló dé àtẹ̀mọ̀ bí wọ́n pa Akérédolú gan ní sẹ́ who knows ó bá wọn fa wàhálà pé Fúlàní ṣe lè máa pa wá ẹ̀ka bá jọ wà nínú APC kan náà tó wá dá kí Fúlàní máa pa wá kí má lè sọ̀rọ̀ àwọn gọ́vnà tó kù dákẹ́wọ̀ sọ̀rọ̀ gbogbo àdàlà àwọn gọ́vnà yẹn kí ni gọ́vnà Fáyẹmí kí ló ṣe nígbà tán pààyàn ṣe mọ̀ pé Fáyẹmí àti Buhari 5 and 6 ni wọ́n gbogbo wọn dákẹ́ torí pé ó fẹ́ jẹ mínísítà ó padà jẹ mínísítà ó tún padà wá ṣe gọ́vnà because Fáyẹmí padà wá ṣe gọ́vnà yín abẹ́ ti gbàgbé àwọn wá ń táwọn bá wá ń lọ àwọn wá kọ́ envoy security ominous torí mo fẹ́ ṣí phone line àdẹ̀tí wà ní 1 hour 17 minutes ominous official silence on killings in Ogogo Ṣèyí Mákindé nìyẹn Ọ̀yọ́ state governor Ṣèyí Mákindé and the chairman state advisory council Agboola at the Asigangan Palace during a visit to Igangan in Ibarapa North local government area of the state following attacks on the town by arsonists ẹ̀wò bọ́ ṣe parọ́ mọ́ wọn náà tó wá how are we like this àwọn Fúlàní wá pààyàn
nígbà táwọn máa sọ story mi sí wọn náà àwọn tó wá finá sí palace ṣéyàn kan máa kọ̀ jí láàárọ̀ lọ finá sí palace láì mú gbóyó lóòótọ́ a mọ̀ pé àwọn àdúgbò kan wọ́n ní baálẹ̀ ń ta gbó ìyàwó ẹ̀ ń tọ́ gbogbooro bọ̀wọ́ ọ̀lùwà lọ finá sí palace náà just like bá ṣe sọ fún yín pé bódì ìjà attack yẹn terrorist attack ni kì í jẹ́ tó gbọ́n kankan mọ́ lẹ́yìn Ṣèyí Mákindé bóun náà ṣe fi jẹ president ló lé nísìn. So that is the storyline of Ibarapa, and now the people of Ibarapa, even in January, China's television, 12th of January 2021, this was close to the time that Igboho was preparing to visit Seriki Gogo. Oyo State Security Network Agency, also known as Operation Amotekun, has spoken on the killings of some bandits at Okebi village. Punch newspaper, July 18, after tí wọ́n ti lọ attack Igboho. Because July 1st, ni Fulani lọ attack Igboho mọ́lé. Nígbà tó di July 18, Ibarapa attack controversy as Amotekun resident fault custom claims. A lot of things started happening. Ní May 2nd, 2024, over 80 people killed, 60 kidnapped, how terror swept through Nigeria in 1 week. Ilé òṣì just Ibarapa nísìn. Fún wọn tó sọ pé ẹ kò kàn mí, lóòótọ́ lè má kàn ilé mi, but ó ti kàn àwọn kan. Let me read that before we now start taking calls and hopefully engagement. This is the cable. This article was on April 25, 2021, tell me. Not 2025. So this happened in 2021. This was before the attack on Igboho. Over 80 persons were killed and at least 60 others kidnapped in just 1 week in Nigeria. The Nigerian media space has been flooded with reports of killings, kidnappings, and attacks from town to town across every region of the country. Not even security personnel are spared. In tí mò ń béèrè lọ́wọ́ yín nísìn ni pé ṣé gbogbo àtàkì yẹn nísìn ṣé kò sí mọ́ ṣé a lè lọ sórí bẹ́ẹ̀dì ká sùn pé ilẹ̀ Yorùbá Koiki shut up máa lọ everywhere is okay. From Zamfara to Kaduna to Oyo, ṣé Oyo kìí ṣe ilẹ̀ Yorùbá to Ekiti State are the most affected. This was 2021. Below is a, take note of this record. Below is a timeline of the incident. April 19, over 20 persons were killed in a clash between Fulani traders and vigilante group in Zamfara. According to the witness, the killings were a reprisal attack for the death of 3 people at Ruwan, Tofa, and rustling of cow. On the 20th of April, that same year, 2021, 6 people were killed in a clash between rival court groups in Ikere, Ekiti State. April 20, an unknown number of students were kidnapped from Greenfield University in Kaduna. A security guard was also shot at the attack. Although there is no official confirmation yet, about 40 students are said to have been missing from the private university. The incident was the 3rd attack on the school in the state in 2021. April 21, 2021, an Amotekun operative identified as Sulaiman Kadri was killed by gunmen following an attack on a community in Fiditi, Oyo State. April 22, 2021, gunmen kidnapped 18 passengers traveling from Erua, Igboho Road, Ibarapa area of the Oyo State. Àwọn ọmọ Ibarapa wá náà fẹ́ jáde, àwọn fẹ́ welcome Oloye Igboho, ẹ wá ní kó má wá. April 22, 2021, 2 nurses were kidnapped from Idan Hospital, Kajuru local government area, Kaduna State, after an attack by gunmen. The armed men were said to have gained access to the hospital through the fence, opened fire before adopting the nurses who worked on the night shift. April 20, 2021, at least 30 people were killed after bandit attack in number of Zamfara community. The gunmen were said to have carried out simultaneous attack on Gobirawa, Rini, Gora, Madotu, Dunkole, in Bakura, and Maradu local government area. The death toll in the attack are reportedly risen to 60. The state government ordered the closure of 4 markets,
banned the sale of fuel in jerrycan in reaction to the attack in the state. April 23rd, 2021, 3 of the kidnapped Greenfield students were camped. Ìwọ wá sọ pé Ọlọ́run máa bless Nigeria. Ìyàn kan ní I could remember the incident of Eruwa Igbora. Paper ní pẹ̀lú kókó kọ́mọkọ́. The remains of the 3 students were found on Friday in Kawana. This is just a reminder of many deaths tó ti ṣẹlẹ̀ nínú Nigeria. Tó o bá ẹ̀kan wọ kò mí pé a gbọ́dọ̀ jáde fún security àti insecurity. April 24, 2021, 9 people were found dead with machete cut on Saturday following an attack by hoodlums on Ajimaka village in Doma, local government of Nasarawa state. Rama Nasarawa police spokesman said the command received the report of the attack in the early hours of Saturday. President Muhammadu Buhari, olórí burúkú ọmọ àlè Fúlàní, warned bandits to quit pushing their luck because his government has the capacity to crush them. Kẹ́rì pé kò ní dá fún àkútúkù ẹ̀ lọ́rùn fẹ́yìn tẹ́ ń sọ pé lóye ìjáde ó ń jubilate pé Buhari kú. Ẹ̀yin ìka ọmọ Yorùbá gbogbo òkú ni mo kálẹ̀ yìí nísìn. Buhari wá kú, olóyè wá jáde wá ní kò bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kèbó ti kú ká foríjì àwọn tó kú yìí kọ́. These criminals should stop pushing their luck. Criminals ó ń pe terrorists ní criminals ìyẹn Buhari government ní 2021 ṣẹ̀rí pé agenda wà. Mo wá ń bèrè ní sí pé Buhari kọ́ ló wà níbẹ̀ mọ́ nísìn, Tinubu ló wà níbẹ̀. Why has nothing changed? Wọ́n ti bẹ̀rẹ̀ press conference tó ń bá lọ ní 14:20 aago méjì ló lù ní Alaska ó ń lọ lọ́wọ́lọ́wọ́ òun ni. With President Putin, I'm sure that's a big moment, Mark. That means that we will see those men. A big moment. One day, a big moment would happen in this movement. I cannot wait. And what could be that big moment? God declare Yoruba nation. Into Bama Shele, Niko Shele. Ọ̀run yabọ̀ ní kò sí tó ń bọ̀ lókè tí ilẹ̀ yóò lè gbà. Kò sí nǹkan tó ń bọ̀ tí ilẹ̀ ò gbà. Ọkọ̀ lè máa dún màrúdú ni. Àìtí rẹ̀ dì ní. Buhari ní these criminals ó ń pa àwọn terrorists tó ló mọ̀ páwọn òun ẹni kò gbọ́dọ̀ pé wọ́n ní terrorists sọ́tànà Sókótó máa bèèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀. These criminals should stop pushing their luck too far by believing that the government of Buhari lacks the capacity to crush them. The president was quoted to have said this by Garba Shehu ọmọ àlè. Garba Shehu yẹn náà ló sọ fún Tinubu nísìn pé kó tọ́ sọ ọkọ̀ Garba Shehu ti dára àwọn ADC ó ti kúrò ní APC. Hallelujah. Ṣé Buhari ṣé gbogbo tí mo kálẹ̀ ṣé fọ́ọ̀tì Ìgbòho ni? Answer a question here. Is it his fault that I'm defending him as his spokesman, defending Yoruba people under the leadership of Baba Akintoye? Ẹ̀gbọ́n tí Buhari sọ. Àwa ní kò sí Buhari bẹ́ẹ̀ mọ́. Why should we be scared of Tinubu? Láti sòtítọ́. Ẹ má bínú pé mo tàn kámẹ́rà látẹ̀kọ́ mo fi gbàgbéra ẹ̀ ń tẹ́wà lórí Facebook. Bẹ́ẹ̀ni 2:21 p.m. ní Alaska, peace talk. Tá bá ja ogun, a máa padà wá sórí round table náà ni. Tá bá ja ogun, a sì máa padà wá sórí round table. But ogun yẹn máa lead wa jáde kúrò ní Nàìjíríà. Tá bá lọ by peace náà, tá force, tá gbé pressure lé wọn lórí. Tá ò bá gbà, a lọ sórí round table. Neutral ground. Koikimedia bringing the world closer to your doorstep. Èní ní 15th August 2025 ní 11:23 p.m. local time. Fún gbogbo ẹni tó bá gbọ́ díò yìí, ẹ bá mi pín káàkiri gbogbo ibi tẹ́ ẹ kó dé. Now this is where you come in. Tí ẹ bá ní nǹkan tẹ́yìn náà fi dá sí. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Mr. Idris ni Mr. Koiki, did you see a video that Fulani kidnapped a brother and sister, and the Fulani instruct the brother to sleep with her sister, and he refused, and they pie him on the farm in Anambra yesterday? Ṣètúgbọ́ mo tẹ̀ tí rí yẹn.
wọ́n ní wọ́n jíyàn gbé Fúlàní wọ́n sọ fún ẹ̀gbọ́n kó bàbúrò sùn ẹ wo gbogbo yàmàyàmà tó ń ṣe lórí ilẹ̀ wa ẹ ṣe Mr. Peter Ajasa wọ́n ní kò ṣe fọ́ọ̀tì Ìgbòho. I've opened the phone line and I'll also still be here. A ṣe 2 hours ni tábàdé ẹni tó fẹ́ engage tábàdé ẹni bá fún wa ní support ká end broadcast ká máa lọ. Ṣọ̀rọ̀ àdánwò rẹ̀ rí pé mo ti fẹ́ wà upset but mo ń control spirit yẹn padà wá sísàlẹ̀. Because sometimes it could be upsetting when people sit down and be talking nonsense. Mo kí àwa Margaret Ìbíjọkẹ́ èyí tí mo gbọ́ níbẹ̀ tó jáde kí n máa monitor screen mi lórí YouTube. So the line is open. Tabarẹ̀ tó fẹ́ tó ní nǹkan táwọn náà fi bá wa sọ. Tábàdé ní ká máa lọ́lé. Ìgbà tó dọ̀la ní lágbára Elédùmarè. So mo kí gbogbo èèyàn wa dáadáa. So audio yẹn máa jáde síta sí gbogbo tó yẹ kó dé. Mo kẹ́yìn tí Baba wa Adémóyè ní leave them, leave the saboteur, idiot Mr. Koiki. They are born idiots. Ẹ ṣe gan ni. À ń jọrin mo kí ẹ o. Bàbá wa Bàbá Èkìtì ẹ má bínú pé mo ṣe ń rí yín ni. Ẹ kú palẹ̀ mọ́. Bàbá Èkìtì ti ní ẹ má ẹ̀ka sọ̀rọ̀ yẹn lórí social media. Wọ́n palẹ̀ mọ́ fún wa sílẹ̀. Ọmọlúkà ń palẹ̀ mọ́ sí wa sílẹ̀. Àwọn èèyàn ti ń pè o. Mo ní láti release the phone kó lè ring síta if not àtẹ̀lé gbọ́ pọ́n ring. I think we just missed the call. Ẹ jẹ́ ká lọ gba kọ́ọ̀lì yẹn kíákíá. Chief priest ìyá mọ́ grandma ló pè yìí màmá dáadáa àwọn ìyá Koiki lélẹ̀ yìí àwọn ìyá Ìgbòho gangan ló ń pè yìí. Hello. Àbí wọ́n ṣe pè mí náà ni mo kí alájà ajá white mo kí hello grandma. Adúpẹ́ mà ọjọ́ kan àlàáfíà ṣe fẹ́ dá sórí ètò ní mà mo ní ṣe fẹ́ dá sórí program ní mà. Mi ò mọ program tó ń ṣe lọ́wọ́ ní ìsinmi. Ìwọ wà lórí live lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni àlàáfíà mo wà. Ẹ̀jẹ̀ àlàáfíà ló wà. Àdúpẹ́ mà àdúpẹ́ mà. Wọ́n ní kábíyèsí sábúrò ní palace lábẹ́kúta. Èmi ò mọ̀ pa yẹn o mo mọ̀ nípa ẹ̀ bá wà lórí program mi sí. Okay. All right grandma. All right mommy ẹ ṣe gan ni mà. Okay. All right ma. Mi ò mọ̀ nípa yẹn. So line yẹn ti open mo kí kẹ́kẹ́ Okus èyí náà dá sí àsìkò tẹ́yìn náà lè sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ gbogbo àná la máa sọ sí. So right bí Ìgbòho ṣe ń béèrè fún security àbò wrong kí lẹ́yìn rò sí ṣé Ìgbòho wàhálẹ̀ ti pọ̀ jù ṣé òun nìkan ni kí ló dé tí àgbárùkù tí mo kí yàrá grandma Mojí Adésànyà mo kí àwọn tí mo alẹ́ nǹkan sí o èmi náà nìkan lè dá ṣe Ọlákúnlé mo kí ẹ àwọn tí ń palẹ̀ mú sílẹ̀ ìyàwó Margaret ni killing and kidnapping is happening in Ogbese, Ondo State 25 hours ago mo tẹ̀rí kan náà ní Punch nígbà tí mo wà lọ́dọ̀ chief tí kan náà àwọn staff wọn fi wọ̀n mi pé wọ́n kidnap bí àyẹn ni mo sí grandma sọ ìyàwó Margaret ní Ondo State wọ́n náà tún kidnap wọ́n tẹ̀ tí wá sọ de rí ọwọ́ 7 Ibarapa ẹ̀ṣẹ́ gan ni bàbá wa Adémóyè. They have twisted the Oyo State to pace shelter. Brother mi media guru Abiodun George Muriembe wọ́n ní this is a pure education international program. Wọ́n mọ̀ nírí yẹn nígbà tá a ti sọ̀rọ̀ àlùfànṣá ẹ jẹ́ ń pe ẹni tó pè wá náà padà. So mo kí gbogbo ẹ̀yin níbi ká yọ kúrò ní speaker ilẹ̀ ti ṣú. Ẹ máa ká lẹ́sà. À ń gbọ́ yín sà. Ok ẹ jẹ́ yọ kúrò. À ń gbọ́ yín ẹgbọ́n sókè. Ó wà ní speaker tẹ́lẹ̀ ni. À ń gbọ́ yín nísìnyí ẹgbọ́n sókè sà. Àjọ ń tò náà ni. Àmín. Kò ní sóyé kò ní rẹ̀yìn. Àṣẹ ìlú. Mo kàn rí nínú ọ̀rọ̀ tí ẹ ń sọ lórí ọ̀rọ̀ Buhari lórí ọ̀rọ̀ Boko Haram. Yes sir. Òun ni mo wá lóbi tó dé èyí tàbí ẹ̀ ṣe èyí òun ni mo wá rí tí mo sẹ́yìn sí yẹn. Ok, ó dà. So
mo ti ẹ̀ wo gba ibi tẹ́yìn àti bàbá tẹ́ tí ń play fídíò lọ́wọ́. àní èmi mo win wọ́n dẹ̀ ní mi kọ́ ni mo win ìyẹn ni kò wáyé mi jàre. Èmi mo win àkọ́kọ́ bàbá win méjì tó kù ta ló win. èyí tí wọ́n win méjì tó kù ẹ̀yin lẹ win. ẹ gbọ́dọ̀ support mi mo rẹ̀ support olóyè dẹ̀ ni mo gbọ́dọ̀ lọ sọ títọ́ níta o pé kí n má lọ lo mídíà fi lọ parọ́ o pé àkọ́kọ́ ta play the first one èmi ni mo win méjì tó kù àwọn làwọn win ẹ̀ ta ló win ta ló gbafẹ́ mo kí bàbá wa fẹ́ mi ò bẹ̀rù. mo mọ̀ pé bá mi mọ lúdò play tó yẹn lọ́dẹ̀ ṣe bá àjọ da 6-6 ní o 6 yẹn àwọn da double 6 èmi náà da double 6 Ìgbòho kí ló ń ṣẹlẹ̀ àwọn tó wá padà wọ́n méjì tó kú wọ́n á mọ̀ bí ó rà pé mistake mo ṣe ni pé mo bá má yẹ ká lọ jẹun ó rà pé oúnjẹ ká lọ jẹ yẹn ni. ló jẹ́ kí wọ́n bá gidi wa sọ̀rọ̀ mọ́. mo wá ń da 1-1 mo ń da 2-3 olóyè wa ń jẹ mí tọ́ba tí wá kàn mí báyìí wá ní wọlé padà bámi ẹ̀ bá next time àmì jẹun a máa play game yẹn tán dé àwọn náà dẹ̀ lọ èmi náà mo dẹ̀ ní ká lọ sáré jẹun kó yẹn kó má lọ tutù. bóyá ẹ máa ṣe ló jẹ ẹ tó bá wí kò jẹun ẹ tó bá wí kò jẹun. ìkan náà tíìmù wọn staff wọn ìyẹn náà wọn ṣe súyà wọn lọ ra súyà wọn wá ń play ludo so ẹni tó bá win ló máa jẹ súyà òun nìkan dẹ̀ ló wá ń win ló ń jẹ súyà nígbà tó yá àwọn tó kò kalẹ̀ ní súyà mo rẹ́ni mo fẹ́ ṣubú wọ́n ní the other person tó ń lose yẹn ó kọ̀ palẹ̀ mọ́ gbogbo súyà ní pé kí ló dé ó ti win mẹ́ta náà ìwọ nìkan ló lè ń jẹ súyà yìí so àdúgbò fọlọ́ ó ní ọdíò kan tí àwa kan tó fi ránṣẹ́ sí mi máa yẹ ká gbádùn ẹ̀ wọ́n níjọ́ òní mo ti play ludo gbẹ̀yìn èmi gan wọ́n wò ló tọ́ 27 years in the UK ludo níbo ló ti fẹ́ ráyè ludo níbi tó ti wá bó ṣe fẹ́ ṣiṣẹ́ tó máa sanwó ná sanwó dis ludo lọ́hùn náà. mo ṣe ní tẹ́ ẹ pílẹ̀ yẹn ìgbẹ́ ní mo ń bèrè yẹn ẹ̀mí kan sọ pé ludo lọ́hùn náà ludo kẹ̀ ọlọ́run no àti a lot is gone wrong in Yorubaland àwa dẹ̀ la like fàájì jù but àwa nísìnyí wà lọ́ndà serious threat even láàrin Èkó àwọn tó jọ mọ Lagos Island àwọn tó dàgbà wọ́n máa ń sọ pé tó bá di 12 lọ́sẹ̀ máa gbómi ráìsì kaná wá ṣe fàájì títí di 6 I don't think all this can happen anymore kò tẹ́ ń ṣe bọ́ ṣe ń fún gbogbo ẹ̀pọ̀ láàrin Èkó ní sí gbogbo ẹ̀ ti di rádaràda ródòròdò wọn kò ṣàánú. bàbá ṣe rí táwọn èèyàn máa ń sọ ọ̀rọ̀ gbogbo Nàìjíríà ṣe rí ṣe yẹn tó bá fi ń sọ ọ̀rọ̀ pàtì Europe ọ̀dọ̀ yẹn màá ní kí wọ́n máa sọ pa pàtì Europe mọ́ èmi Africa country èmi náà wáyé Arab mo wáyé ṣe mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn tí abẹ́rẹ́ bá jábọ́ abẹ́rẹ́ tó bá jábọ́ ta èèyàn á rí tábẹ́rẹ́ bá jábọ́ èèyàn á rí ṣé gbogbo wọn street light wọn yẹn ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ̀. o lè sọ pé ó fẹ́ sáré yọ kí ní ẹ̀ kó sáré tọ̀ sẹ́gbẹ̀ẹ́ títì tí gbogbo náà tọ̀ yìnyín ó tẹ̀wá mọ kámẹ́rà tó bá wá gbé ẹ tó bá kámẹ́rà bá tó wá gbé yàn fóònù ẹlòmíì lè fi fóònù record kọ́ ju sórí social media tílẹ̀ bá máa fi mọ́ máa mọ bí tó wà because data ẹ̀ ó wà lọ́wọ́ wọn ní data kankan nínú Nàìjíríà olùkọ́ pípọ̀ ni a ní this irọ́ ni o ṣe rántí pé Pàtàmì ọmọ Fúlàní kan náà ni Buhari fi jẹ Minister for Communication tó ní kẹ́yìn máa lọ ṣe sim card tó blọ́ọ̀kì gbogbo sim card yìí ẹ ti gbàgbé òun kan náà ló máa ń ta data fún àwọn Fúlàní. bàbá ò fẹ́ rí ibi tí àǹtí mi sọ fún mi pé ìgbà ọmọ àwa ni wọ́n tẹ̀ bá gba data ẹ̀ ṣe àwọn ṣe rí ṣẹ́wà pé ìlú tí mo wà ẹ́ àwọn ni wọ́n ṣe African Nation Cup ní Morocco. ó yé mi sà. tó yẹ ṣe nílé mi pẹ̀lú hospital tí mo sọ yẹn mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n tó bẹ̀rẹ̀ kọ́ọ̀pù yẹn ni wọ́n ti ń kọ́ hospital yẹn lọ́nà mẹ́ta ṣe yẹ yín gbogbo hospital yẹn almost like 48. Wow. 48 ni. Wow. tó jẹ́ pé tẹ bá gbogbo ẹ̀ wọ́n ti wá ṣe tán wọ́n wá gbé sáńbọ́ọ̀dù àwọn kẹ́yìn iná tó máa ń tàn yẹn wọ́n wá gbé báyìí wọn sí òkè ẹ̀ pátápátá mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí mò ń wò lọ́wọ́.
máa nira tó bẹ́ẹ̀ ní tìǹde gbogbo àwọn nǹkan tí a ti ní ẹ̀dúrẹ́sẹ̀ Nàìjíríà la tó wá ń bá ní ìta ló jẹ́ pé Nàìjíríà kò sí ìgbà tí yóò jáde tí yóò rí mọ́tò aago 2 ní aago 3 ni o ilé yẹn wọn máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé. 11:30 ló lù mí sí yàtọ̀ sí bí láàrin Èkó àti Lagos láwọn ibìkan táwọn ti lọ ṣe fàájì àwọn èèyàn náà ṣe fàájì láwọn state wa ẹ má get it wrong but tó bá ti ń di pé òun lọ sínú main federal road o gbọ́dọ̀ jẹun kánú sílẹ̀ o ẹ̀rẹ́rìn no kò ṣe ilé ìṣẹ́ kò bá jẹ Jésù náà ló ń lò kò bá jáná bí o gbọ́dọ̀ jẹun sámú dáadáa. ìgbàgbọ́ kù ní látòrí kátó-kùnrin tó ń rìn náà bridge. mo kí àwọn Bọ́lá ẹ̀ṣẹ̀ gan ni mọ́mì. wọ́n ti molú mo fẹ́ kọrin tó ń rìn bridge lọ́jọ́ yẹn mo dẹ̀ rí ní aago 8 lóye bí àtàwọn ní Volkswagen tí wọ́n ń bọ̀ lọ́jọ́ yẹn wọ́n dẹ̀ ká wọn tó wọ́n dẹ̀ rọ́ọ̀bù wọn ṣojú wa báyìí gbogbo mọ́tò tó ń bọ̀ nọ́mà nìyẹn sẹ́ nọ́mà ni ìyẹn ṣẹlẹ̀ lójoojúmọ́ nọ́mà ni. A lot is happening in Yorubaland that a lot of us don't even understand what is happening anymore. And because we have many migrants tó ń wọlé tí a lè account fún pé this is person, this is who you are, and when you cannot account for some people that have become gypsy làwọn kan lọ́dọ̀ tiwa náà àwọn gypsy ò dẹ̀ nílé òun làwọn Fúlàní ọmọ Yorùbá ní sì kò sí tó bá tẹ̀sùn abẹ́ bridge tó bá dé stage kan náà fi gba yàrá 2 things tó bá tẹ̀ jẹ́ pé ta ló ń bọ́mọ yẹn sùn á náà fi gba room kékeré kan lóòótọ́ a rí pé púpọ̀ náà àwọn ọmọ Yorùbá wọ́n kọ́lé sábẹ́ bridge tó ń sùn bẹ̀ gbogbo bẹ̀ lọ ti wó nísìn àwọn tó lè gbé láàrin Èkó tó ti ta gbogbo property wọn tó fi kọ́ ṣọ́ọ̀pù nísìn àwọn ti mú sọ́nà Ṣàngó Ọ̀tà nǹkankan but a Fúlàní máa dé láàárọ̀ kò nílé ibo ló máa ti yàgbẹ́ níbo ló ti máa sùn níbo ló máa ti tọ̀ níbo ló ti máa wẹ̀ tó bá pààyàn tó bá ṣe jàǹbá fúnyàn kò sí bá ṣe fẹ́ trace ṣé ẹni tó wà Morocco nìsín tó bá pààyàn nìsín ṣé ẹni àwọn forensic tó máa jáde àbí wọn ní jáde lẹ́sẹ̀kẹsẹ̀. two fighting lẹ́jọba yọ lọ́jọ́ pé ẹ tó jẹ̀bi ẹ tó jàre ṣòye yín kó wá lọ di pé ẹ tó jàre yẹn ó wá lọ gbẹ̀jẹ̀ láàrin èèyàn kan bàbá onítọ̀ máa fi ṣe 90 ẹ̀. ọ̀n jáde ní abroad náà but tó bá mú ẹ fóònù mi ní sí àwọn oríṣiríṣi crime tó ṣẹlẹ̀ tọ́lọ́pàá sẹ́ǹsì mi léèlè ẹ̀rí pé tẹ́ bá lọ sórí Ọláyọmí Ọlákúnlé Kóìkì 27 years in UK àti ṣe àwọn news report tó jẹ́ pé ti UK nìkan ẹ wá rí pé tá a bá ń sọ̀rọ̀ pé Nàìjíríà òṣìṣẹ́ kò ṣe pé torí pé Nàìjíríà the same thing ṣẹlẹ̀ ní UK but wọ́n máa resolve crime yẹn mo ń gbọ́ sà. lórí gúrúùpù ni wọ́n fi sun àwọn Haúsá kan tí wọ́n sun tí wọ́n gbé àwọ̀ ara ẹ̀ tó yẹ mo ṣe rí kí nìyẹn mo dì í díẹ̀. ó yẹ ẹ̀ tó ń súnyàn tó ń jẹ wọ́n. mo dì í tẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. even kan kí ní ẹ̀gbọ́n ọ̀gbọ́dọ̀ bá lórí fún àwọn tó ṣiṣẹ́ ní àwọn sensitive place kan labroad ní London ní UK wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ wọn irú àwọn àtàjẹ́ journalist ní sí ẹ̀hẹ́n àwọn ibì kan wà wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ ẹ̀ pé nínú ìlú òṣì tí mo wà ìdán náà wà arábò yìí ṣe ní gbogbo nǹkan tó wọ́n kàn dé Nàìjíríà yẹn ló ṣe wọn ò ní táìmù gbogbo ẹ̀ bí kò sí tó kàn wọ́n. aṣèrálì kan ní Liverpool aṣèkan náà níwájú number 10 Downing Street àwọn bánà yẹn àwa ti wá create àwa ṣe bánà yẹn pé gbogbo àwọn tí Fúlàní ti pa lórí táwọn ọlọ́pàá rí ta gbé bánà yẹn síta báyìí wọ́n ní close it no báyìí ṣe léyìí o wọ́n ní ẹ̀yìn òfin ká ṣó èlé nítorí ẹ̀ ń ṣẹlẹ̀ lélẹ̀ lójoojúmọ́ nílẹ̀ Yorùbá wọ́n jẹ́ ká display gbogbo bánà yẹn wọ́n sọ pé no sẹ́ pé kò sí tó jọ pé àwọn orí kan tó wà lára bánà yẹn ni bọ́ ṣe pààyàn tó géèyàn lórí tó géèyàn lọ́wọ́ pé ibo la ti ń gbélé bọ̀ a ní tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn tó ṣẹlẹ̀ ní South West àwọn náà lè display léyìí o tó máa ní psychological effect fáwọn ọmọ ìlú wọn tó bá ń kọjá tó bá rí ẹlòmíì ò ní lè sùn mọ́jú ọlọ́pàá yẹn ta kú ní kò sí tó jọ ó ní àlè display.
ọ̀rọ̀ ẹ jẹ́ ká máa bá program lọ ẹ ṣé gan ni sà àdúpẹ́ lọ́wọ́ yín o. àníyàn kan pè wá láti Iraq láàárọ̀ ìbẹ́ẹ̀tẹ̀ ṣe wà ní Morocco ọlọ́run bá ń ṣe ìyẹn wà ní Iraq ẹ jẹ́ gba kọ́ọ̀lù mi brother ẹ ṣé gan ni sà Iraq ẹ jẹ́ ká gbọ́n tí ìyàwó àìsẹ́ǹ sí wa bọ̀ká tó gbọ́n tó sọ yẹn ẹ jẹ́ káyìn náà jẹ́ àǹfààní a lè pílẹ̀ ilé torí fídíò ti wá ní àwa la rìkọ́dẹ̀ lóòótọ́ attributed branded lóòótọ́ but àwa la rìkọ́dẹ̀ bí géèmì ẹ̀ ṣe lọ díẹ̀ lélẹ̀. èmi ni mo win orílẹ̀ kan lọ́bà 1, 2, 3, 4, 5, 6. èmi kà ní lẹ́yọlẹ́yọ báyìí olóyè fojú kà ní báàmì ti mọ̀ nípa góòlù géèmì ẹ̀ dáadáa so nígbà tí fídíò yìí jáde ní ọ̀sán yìí ìyàwó àìwá fi ohun ìránṣẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. bàbá mo lè rántí ọjọ́ ọ̀lẹ́ tí irú ilé ìta ní UK gbẹ̀yìn ò bá dùn lọ́n fi kọ̀ọ̀kan balẹ̀ sí ayé gbogbo ọmọ Yorùbá agbára Ọlọ́run gbogbo àwọn nǹkan tá a padà sí ní ayò ọlọ́pọ́n draft gbogbo ẹ̀rí táìmù wọn ti ẹ̀jẹ̀ rántí pé èèyàn mọ́ ṣe nǹkan kan tí fi mọ́ dára lára ara rẹ̀ lára yá torí ọpọlọ fi mọ́ ń pé téèyàn fi mọ́ ń ṣàwàdà oríṣiríṣi ọ̀rọ̀ láàrin ara wọn ẹ̀rí tí ń sọ wádà ẹ̀yìn karùn-ún bí a ti rówó òòrùn kí ló ń jẹ tá a fẹ́ jẹ ibi wọ́n bá ọpọlọ wa nínú yẹn láti jẹ àtìmọ́ náà wá ẹ̀kú eré o ẹ̀kú eré Ọlọ́run ṣe gbẹ̀rán ọ̀run orí bá tí wọ́n ṣe nígbà kan náà nì kí náà wọ́n mọ̀ tí ń jẹ́ lákàlákà wọ́n mú kí náà wọ́n mọ̀ pé wọ́n wá ẹ̀yìn wò ìdí ọ̀rẹ́ mi lè ní ọ́fíìsì ìdí ọ̀rẹ́ mi yàrá ń jòdò kí wọ́n mọ̀ yí pé ẹ̀yìn ta ló wà nú ọgbà náà ọmọ kékeré kan ni ṣé wọ́n á wò ìwọ lọ́gbà ìwọ lọ́mọ ìwọ lọ́gbà ọ̀rẹ́ni sọ́jà ẹgbẹ́ ìwọ sọ́jà ọmọ bàbá tẹ̀lé mi ká lọ kí làwọn ọmọ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ọ̀nìdé wọn wà ní ìṣẹ̀lẹ̀ tí wọ́n lọ sí various. grandma UK ni grandma ìwà ẹ̀wù memory ti grandma gbé wa lọ grandma tí wọ́n sọ pé àwọn ọmọ tábílẹ̀ nìkan ní UK ẹlòmíràn draft ẹlòmíràn mọ ayọ̀ ọlọ́pọ́n àti gbàgbé everywhere ẹ̀gbọ́n ti grandma sọ mo gbọ́ báyìí mo ní èmi ní kọ́kọ́ gbọ́ ilé grandma ẹ má bínú gbogbo alájọ máa gbọ́ ilé. wá wò ìwọ lọ́gbà ìwọ lọ́mọ ìwọ lọ́gbà ọ̀rẹ́ni sọ́jà ẹgbẹ́ ìwọ sọ́jà ọmọ bàtì tí mo síbí tẹ̀lé mi ká lọ kí làwọn ọmọ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ọ̀nìdé wọn wà ní ìsọyẹ kí wọ́n lọ sí various places nínú kálukú jókòó sí tí yẹn tí ìlòwó tí ó fi jẹ débi pé yóò pè òun ó rówó láti máa kó ọmọ káàkiri gbogbo bí ẹ tún lè kún ọ lọ kan gbogbo ẹ wọ́n ti tà fúnra wọn wọ́n agódígáàdì wọ́n ti tà níbi ọmọ tí mo ń ṣe ìdárayá níta ìwọ̀n ọ̀lẹ́dẹ́ bá àpòbí kan náà ní amusement park ní Bódìjà bí èèyàn bá dé Wonderland rí ní Canada bíbẹ̀ ṣe ní amusement park ṣe rí ìyẹn kò kàn tóbi tó Wonderland rí gbogbo àwọn ti jẹun àwọn olórí wọn bá gba Yorùbá ní ṣe kú eré ọwọ́. Thank you, Grandma. Thank you, Grandma. Grandma padà mo ní thank you, Grandma. Grandma ní ìdí ọ̀rẹ́ mi rèé ìdí ọ̀rẹ́ rẹ̀ lọ máa gbé sí tó bá gbé iṣẹ́ níwẹ̀ ní sí tí Fúlàní bá gbé dí yẹn wọ́n kọ́ ló máa sọ tó kù ẹ jẹ́ ká gbọ́n táwọn Haúsá náà fi ránṣẹ́ sí mi wọ́n fi ránṣẹ́ mo rí nínú gúrùpù wọn ni mo rí sẹ́dẹ̀ gúrùpù wọn lélẹ̀ back to back ni o làwọn mo gbọ́n kan tó ń sọ náà but Musa ta Adasini kò ṣe Fúlàní àwọn Haúsá ni wọ́n because activist tó rí tàn sí mi yẹn so kákọ̀ play audio kan tí ó jáde látọ̀dọ̀ wọn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo wa náà ni ara wa tú ló yá nígbà tá a rí tí olóyè náà this is him he has to have time to have his leisure time unlike bọ́ọ̀lù ibi òtẹ́ mọ bọ́ọ̀lù dáadáa mo rí nígbà tí mo wà together mo rí tó ń show transfer window lẹ́ ń pè mo wá rí kan tó kọ loan
wọ́n á bi olóyè pé èwo tún ni loan wọ́n ní loan ni pé ẹni tí ó ń gbá bọ́ọ̀lù fún klọ́ọ̀bù kan wọ́n wá loan ẹ̀ lọ sọ́nà that club àwa journalist èmi ti sáré calculate mo ní náà ṣé tó bá wá play ní club tó gbé lọ yẹn tó wà ti the other club tó ti wà tẹ́lẹ̀ yẹn tó bá jọ wà ní the same fixture tó gbá bọ́ọ̀lù kí ló máa ṣẹlẹ̀ wọ́n náà gbọ́dọ̀ ná tíìmù ẹ̀yẹn ni ànàdúbólẹ̀ mo ní ẹ ti mọ̀ pé I don't know anything about football mo wá sọ fún olóyè pé àwa sọ̀rọ̀ débi Premier League mo ní Premier League òyìnbó pọn lédè di pé it's not the best league in the world. I'm sure everybody knows that, but òyìnbó wọn tó bá ṣe analysis tó ṣe gbogbo ẹ̀ bí mi náà ṣe ń ṣe dísìn yàtọ̀ sí pé àwa mọ̀ pé we are noble people, but a gbọ́dọ̀ máa pọ́nra wa lé gẹ́gẹ́ bí ọmọ ìran ọmọ aládé àwọn ọmọ Odùduwà. Nígbà tá a bá wà níbi rọ̀tìrọ̀tì ìná àṣẹwà ń ta fẹ́ jẹ ibi ń pa wá Ọ̀yọ́ food basket a lè jẹun a lè yíná. So ẹ wo Premier League, ẹ wo what Premier League is producing. Mo fẹ́ lọ mú ọdún àwọn Hausa náà yẹn wá because mo sẹ́mẹ̀ síra mi kí n má bàa gbàgbé, but I receive a lot of messages all the time. Ẹ ó dà kóun lélẹ̀ náà kò ṣóun ni mo ò gbọ́n tó ń sọ but mo ṣáà ń gbọ́ indigenous Hausa náà indigenous bí akábáwá rẹ̀ tó mọ̀ nǹkan sọ yẹn mo dẹ̀ sẹ́mẹ̀ sáwọn group kan náà mo ń bọ̀ messages ti pọ̀ jù mélòó ni èèyàn fi kà mélòó ni èèyàn fi gbọ́, and everybody wants you to listen and reply because àwọn kan máa ń sọ fún mi pé Koiki à ń send the message sáwọn kan náà wọ́n reply so but iṣẹ́ táwa gbà yìí ó náà pé mo sẹ́lẹ̀ sí bíbá tòun lélẹ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ ó dà pọ̀ òun ni. Musan ta'addancin da dan Fodiyo ya yi wa Hausawa a ƙasar Hausa, kuma san ta'addancin da Fulani jikokin kasuwar da. Those are two things that mo gbọ́ tó tètè ó sọ̀rọ̀ nípa Fulani Usman Dan Fodio. Hausa náà ti ń dìde àwọn lè má ní voice bí àwa Ọlọ́run fi mídíà kẹ́lẹ̀ Yorùbá ní ilẹ̀ Odùduwà but ẹgbọ́n tárákùnrin yìí sọ in tó ń sọ yẹn make sense. Òkè kọ́ nǹkan tó wọlé ìwọ ó ń pè ìfẹ́ yọmí lẹ́nu ni disturbance nìyẹn ìyàkọ́lá ní ìgbésìn nígbà ẹ̀yẹ́ kan. Fodio la'anatullahi alaihi da suke yi wa Hausawa da indigenous baki daya 'yan ƙasa kenan. 'Yan wani Hausawa da sauran kabilu a hukum sallama irin tamu ta mu 'ya'yan Hausawa tsarkaka wanda ba su cin amana, ba sa zina, ba sa kwace, ba sa karya, ba sa kisa, ba sa shan jini, irin abun da dan Fodio ya yi wa Hausawa da abun da yanzu jikokinsa da 'ya'yansa da kama kunninsa da tankaɗa haɓinsa suke yi wa Hausawa. Yan wani Hausawa yau dai musamman audio na akan wato ina murna ina farin ciki akan wato ranar bikin Hausa da muka yi 20 ga watan 7 27 ga watan 7 27 ga watan 7 muka gabatar da wato ranar wato harshen muna. Tabarẹ́ni tó lè bá mi túmọ̀ in tó ń sọ yìí màá send audio yẹn sí ẹ request audio yẹn. Bàbá mi Moses ẹ kú ọ̀rọ̀ èèyàn Ọlọ́run bá wa foríjì wọ́n ní Premier League start this Saturday in all the UK. I should be in Derby, no, not Derby, for one of the games. Premier League football is like celebrating Christmas. Kí ló máa ṣe? Nígbà tí èèyàn bá ṣiṣẹ́, ìlú lọ fowó ìgbádùn. Tó bá fowó ìgbádùn ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ máa pè wọ́n, ẹ̀sẹ̀ dowó, ẹ̀sẹ̀ mo lẹ́nu tó bá wà kí a fún nílùú òyìnbó. Owó ilé ẹ̀ tó ń tùjọ tó fẹ́ fi sanwó lé ní end of the month. Tó bá gbé kankan dé láti Nàìjíríà, wàá gbàgbé kó fẹ́ sanwó lé. And I'm not joking. Wàá gbàgbé pé o fẹ́ san car insurance. Wàá gbàgbé pé o fẹ́ sanwó mobile phone ẹ. So ẹ tó bá lè bá mi translate tí arákùnrin sọ kẹ́ gbọ́ kẹ́yìn wá ṣe audio padà sí mi ká wá tún audio yẹn ká wá tún play. Because mo ṣáà ń gbọ́ Hausa náà Fulani Usman Dan Fodio ẹ jẹ́ ká tó rọra gbọ́ the beginning of it
mu san ta'addancin da dan fodiyo ya yi wa hausawa a ƙasar hausa, mu kuma san ta'addancin da fulani jikokin kasar gwamnan dan ta'adda dan fodiyo la'anatullahi alaihi. So okay, èdè ni Premier League bẹ̀rẹ̀ mo ṣáà rí pé olóyè jó láti bọ́ọ̀lù báyìí so kò yé mi bàbá mi kọ́ rí pé loan mo rí loan mo rí àwọn kan iye tó kọ sí lára 7.2 million 8 million bí àwọn tó tà nìyẹn mo kí Ọlákúnlé mo kí ẹ Masb bàbá mi Idris ní yes Premier League start today I am so glad àbí kí la máa ṣe sí you innovate mo kí yín so I think we've done enough justice to the discussion as I leave us tonight ẹ má bẹ̀rù ẹ má fòyà. We are on the right track. We are doing what is needed to engage, to continue the discussion. And like I said this afternoon, or this morning rather, we will not remove our leg from the accelerator. No amount is too small. We need about 2 million to be able to run the operation throughout from Amoto Lonisi Lateko. What if you was sílẹ̀? And to níyàwó ní girlfriend, driver to my drive wa. Mọ́tò yẹn àwa kọ́ la ní ìgbàpọ̀ nífẹ̀ẹ́ Yorùbá ní Uber ló fi ń ṣe nígbà tá àríwó ra mọ́tò tiwa tó dáhùn kan ní ẹ yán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  ọmọ ọlọ́mọ nísì ó máa fi iṣẹ́ sílẹ̀ láti gbé wọn lọ lọ́la bí ọmọ Yorùbá lòun náà ó dẹ̀ nífẹ̀ẹ́ ó tẹ̀ láǹfààní àti kí olóyè nígbà tí mo wà lọ́dọ̀ wọn kó kọ̀ bá mi kakọ̀ṣẹ́ lò sí bọ̀ agbọ́dọ̀ rẹ̀ kó sí àti sẹ́ẹ̀lì owó sí but from Ibarapa, and you can imagine, the driving and all that. So ẹjọ́ àṣírí tí náà ní tú ẹ ràn wá lọ́wọ́ so that ká lè parí nǹkan tó kù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. As we leave you, I hope you've enjoyed the weekend. Ẹ lè wá lọ sọ́dọ̀ bàbá wa Prophet Taiwo Òjó bí wọ́n ṣe 9 vigil. Ìyàwó mi náà máa wà lórí ẹ̀, àwọn ọ̀rẹ́ mi máa wà lórí ẹ̀, ẹ lọ sórí ẹ̀. Àkí Pastor Jerry, àkí bàbá wa Débóyè, àkí gbogbo wọn, Pastor Kúmóyì, gbogbo yín náà là ń kí, àkí àfà, àkí babaláwo. Kò ní kankan ṣe pẹ̀lú àfẹ́gbà òmìnira. Má dà papọ̀. Má sọ pé torí ẹ Muslim ní mí, àwọn oníṣẹ̀ṣe, àláìkí oníṣẹ̀ṣe náà máa ní ẹ, Allahu, kíní ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi Allah sílẹ̀. And most of you, like I always say, intense on social media yẹn, they criticize it. And let me add this kí n tó máa lọ lórí ọ̀rọ̀ religion yẹn. I'm just going to talk about, I saw something on the Home Office in the UK. Mo retweet kí n má lọ gbàgbé. And I'm reading it out and I'll tell us, I'll not play the video because I might play video kankan mọ́, but mo retweet it. Abdul Ahmed was drawn into extremism. Tó bá sọ pé extremism, àwọn yẹn ti kọjá ó ti yé yín. As a young man, joining East Utu Tahiri in search of purpose. Lára àwọn some of those Islamic whatever. Ní UK lélẹ́yò, Home Office ló post lélẹ́yò ní 4 hours ago. Now he works with Prevent, an organization kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní UK, helping others to think critically before they are drawn into dangerous ideologies. Nígbà tí eléyìí mo fẹ́ gbé wá níjọ́ mi ni, I will come back and discuss this as another topic. Kí n má mix ẹ̀ mọ́ eléyìí tí mo ṣe lálẹ́ yìí. You can be a Christian and have an ideology that can destroy Yorubaland. O lè jẹ́ oníṣẹ̀ṣe gan, kó jẹ́ pé ìṣẹ̀ṣe ẹ ó fẹ́ destroy ilẹ̀ Yorùbá ni, because gbogbo àwọn tó ń pera wọn lóníṣẹ̀ṣe tẹ̀kàn àtàkì Allah, tẹ̀ àtàkì Christian, it's okay, but ṣe bá wa fi ìṣẹ̀ṣe yẹn àtàkì Fúlàní tó ń pa wá. I hope I'm making sense. Èyí tẹ́ fi burn energy yìí tẹ́ fi attack Allah. Lóòótọ́ Allah tẹ́ ń sọ yẹn ideology ó lè destroy Yorubaland. Òun ni ó ń sọ ní bíbá.
The same thing with Christianity. But ẹ má focus lórí ìyẹn nítorí pé Muslim, Christian and Ìṣẹ̀ṣe will live side by side in Yorubaland. Yeah. Muslim ni mí ẹ lè lé mi kúrò nílẹ̀ Yorùbá nítorí pé mo believe in Allah. Choice tèmi ni. Mo wá believe in Allah. Bó bá wù mí tí ilẹ̀ bá mọ́ láàárọ̀ ọ̀la ẹ bá mi rúbọ níbẹ̀ yẹn. Ohun ẹ̀mí nìyẹn. Problem tèmi nìyẹn kò ń ṣe problem tiwọ. Kò ní kankan ṣe pẹ̀lú wò rárá. The problem tani nísìnyí ni pé can get the hell out of this mess tó ń pè Nigeria, because I see that a lot of people are burning energy condemning this religion when you should be asking àwọn babaláwo yẹn kí ló dé táwọn ò dìde yàtọ̀ sí kárí babaláwo kankan ní òun àti Ìgbòho jọ wọnú gbó ní ìgbà ṣìgìṣìgì kò dé tí wọnú gbóró mọ́ láti gbà yẹn wọ́n ń pààyàn ẹ bá wa yánlẹ̀ ẹ bá wa ṣe dis gbogbo ibi tó ń gbà wọlé ẹ̀yìn tí bí wọ́n ní ọlọ́dẹ a máa ṣọ́ more than 3 streets 5 streets ojú kan dẹ̀ ló wà àbẹ́yìn náà ti compromise ẹ̀yin oníṣẹ̀ṣe ó easy láti condemn religion kan but what about us àwọn àtàjọ oníṣẹ̀ṣe are we doing the needful? Gbogbo àwọn babaláwo ló wà lábẹ́ payroll Tinubu ló wà lábẹ́ payroll àwọn olóṣèlú oríṣiríṣi yes gbogbo wọn ló ní wọ́n wà lábẹ́ payroll wọn tó bá fún ẹni kankan báyìí kọ́lọ̀ jẹ́ kó ṣiṣẹ́ lára fake ti pọ̀jù bá ṣe ní fake sheik bẹ́ẹ̀ náà ní fake àwọn babaláwo àwọn yẹn tẹ̀ pọ̀ káàkiri nísìnyí gbogbo yẹn làwárí nígbà tá a bẹ̀rẹ̀ movement ṣe máa careful gan ní 2021 2020 táwọn ọmọ ẹ̀ma náà fẹ́ lọ ṣe kinní kan ẹ̀yà ẹgbà tó bá dánwò pẹ̀rẹ́ ẹlòmíì kọ́lọ̀ jẹ́ kó ṣiṣẹ́ láre. So it's easy to sit down here and condemn all this religion. Ìyẹn kọ́ mo bá wá lálẹ́, let us just tread carefully. I live in UK, I live with different religion and I live with atheists. O máa tán pè ní atheists àwọn èèyàn believe in any religion, but it is the responsibility of the British government to look after them. Àwọn táwa ní UK, ó pọ̀ bí ẹ dákọ̀ lọ bú lesbian. Pé lesbian wọ́n gbà nínú iṣẹ́ gbogbo wà là ń ṣiṣẹ́ lárí wọn ò lè bú gay àdè torí ẹ̀ kúrò ní UK o àtorí ẹ̀ kúrò l'Amẹ́ríkà o bò nítorí pé a wà ní social media space ta rò pé yàn kankan rí wa àwa ń condemn àwọn religion yẹn torí pé kí ni yes àmọ́ dámẹ́tọ̀ ti ṣe lóòótọ́ nílẹ̀ Yorùbá but there is always a way that we can reform people. Arákùnrin tí mo sọ ẹni sí wọ́n ti reform ẹ̀ ó ti realize pé lóòótọ́ I can be a Muslim kò ṣe dandan ni tó bá rí mi nígbà kan ìyẹn làwọn kan máa ń wọ́n dà pé ṣé Koiki náà lélẹ̀ irùngbọ̀n mi tó yìí. Mo kí gbogbo alẹ́ kan sí tó rán ayọ̀lá máa sùn má wọrí àdílẹ̀ lè rí surprise tó máa jẹ́ fún ìgbà tó máa jẹ́ ó wà lọ́wọ́ Elédùmarè. Mo kí gbogbo pátá láìfẹ́ nìkan kan sílẹ̀ ẹ̀yin oní football ta ló play lọ́la ṣé Man U play lọ́la ṣé Man U play ní weekend yìí bá mi gbowó pé ṣé Man U ní game ní weekend yìí tó bá ní game wọ́n gbọ́dọ̀ win o gbogbo alamọ̀ pé Man U ní Olóyè wọ́n gbọ́dọ̀ win o ṣùkáyà àwa ọmọ play ní Sunday àti wà ní Ibarapa so bí a máa gbọ́ scores tá a bá wà lókè lọ́hùn mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ support ti YSDL ẹ support the group tẹ́ bá wà and try to be involved even if you don't want to try to be involved mo kí gbogbo alẹ́ nǹkan sí o odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ ó rán ayọ̀lá máa sùn. My name is OLAYOMI KOIKI, bringing the world closer to our doorstep. Bye for now.